Agbaradi, Elomamura, because the time must have probably arrived. If they don't want us to go in peace, we will do it the other way around. That is something that I have said continuously, and I'm not shy to say that. Together, and sort this out amicably. Then that means every Yoruba sons and daughters at home, the fight is not going to be from here alone. We will shut down the whole Southwest and let them know that we are not those that they think we are. Nítorí pé tí a bá ti ń bá wọn sọ pé we are doing the diplomacy. We are only going through the diplomacy because we believe that that diplomacy is the best option, is the best route. But if they don't want the diplomacy, that means we will decide how we want to operate and how we want to continue with these agitation. Because what we are doing right now is we are saying tó bá jẹ́ àwọn olówó Yorùbá ló wà láàrin ẹ̀, tó bá jẹ́ àwọn tí wọ́n jókòó sílé lọ ti plan eléyìí, àwọn ní kó má plan it. But we are also telling every single one of them that this is what they call no retreat, no surrender. No retreat, no surrender. And that is exactly what is happening right now. So, like I said, I will not give you so much information, but what I can tell you is behind all this fortified wall, there's an ongoing situation that the federal government of Nigeria, the Chief of Defense Staff, the Navy, and those that have planned with them are currently operating, at a close, when I say close range with us. And that means they have decided to come and threaten us, threaten to kill us, threaten to stop us from talking, threatening every single body. Threaten Babawa Chief Sunday Igboho Irolokpa. You cannot threaten him, and neither can you threaten any other person as well. But right now, the situation is still ongoing. There's a lot of gunshots outside. That is the federal government that have decided to bring their own, bulldozer, as I would like to use that word. Otigbe, àwọn military wọn wá, wọ́n gbé gbogbo àwọn tí wọ́n rò pé wọ́n ní agbára. Àwọn kọ́lọ́ ní agbára, ibi tí máa ń sọ fún gbogbo yín, Ọlọ́run nìkan ló ní agbára, nítorí pé agbára ò sí lọ́wọ́ federal government. Federal government does not have the power. Federal government does not have the right to tell the Yorubas how we decide to live among ourselves. We are not going to live with them. We are not interested to live with them. This means that the peace that they don't expect us to continue will probably have to stop. We will have to stop the engagement of peace, and we might start doing what we think we have to do. Once again, you're watching Olayomi Koiki live from the southwest of Nigeria, where the federal government and all their military apparatus are currently Santi gba leoni kí ló ń ṣàwọn olórí burúkú ìbáyìí ṣẹ́ẹ̀tún ní jẹ́ agbọ́ ni ṣẹ́ẹ̀tún ẹ̀ wúlẹ̀ ẹ̀tún á máa mú òní mọ́yẹ́ káyé yóò bàjẹ́ o fẹ́ nísìnyí. We are also using this opportunity to continue to tell those that believe in this shit old fucking country called Nigeria, right? That this country you call Nigeria, if they think that they can threaten us, millions of us will stand firm. That is the job of the federal government. That is the sound that is currently ongoing as I speak to you right now. This is what we are saying for those of you that we have always said that the situation where the federal government ẹ bá ṣíà rẹ sẹ́ẹ̀ni tún ṣíà rẹ ta ni ẹ bá ṣíà rẹ kẹ́sì mọ́ tẹ lọ́ọ̀fù ẹ ṣíà rẹ náà sẹ́ẹ̀ni gbọ́ ni. You cannot,
You can. Abẹ́ ẹ̀gbọ́n tó sọ wọ́n lọ rè wọ́n tún fẹ́ rè fi good over wúlé bàbá Ìgbòho àbólórí ibú ní. You can do that. Ṣe mọ̀ ju kẹ́mọ̀ bá nǹkan jẹ́ lọ olórí ibú ẹjọ́ lẹ́kìnní ẹ̀tún jó kejì. Ẹ dákun ẹ má jẹun pé lọ o ntẹ́mi ó kàn sọ fún ọ nu ẹ má jẹun pé lọ ẹ dákun ẹ sọ wọ́n di aáyán olórí ibú ni wọ́n mọ̀ ṣe pa àwọn ti Biafra nù tọ́wọ́ ilé lọ rè báwọn olórí ibú àwọn lẹ́lẹ́ni tí wọ́n ń pa wọ́n mọ̀ ṣe ń lọ dólé onílé àwọn olórí ibú káyé. Close to Southwest. But right now, I can tell you that the whole back end team. Let me put it that way: the whole back end team are doing what they are meant to do. They are operating as how they are meant to operate. But right now, the federal government wants to come down and pick chiefs. This is not the time to call. We do not want to be distracted. We don't want to be called by anybody at all. So please do not call us. Hello, by the second one, because it's difficult for you. So, but right now, Bisheba Isoro, right? The federal government of Nigeria, and we are using this to send message across to all our network in the Southwest to beef up their security around them. Whether you are in Ondo State, Tobaje Kwara Lewa, Kogi Lewa, gbogbo àwọn ọmọ wa pátápátá ẹmúra ogun nítorí pé ogun ti fẹ́ wọlé wa báyìí nísìn. Àwọn federal government fẹ́ kó ogun wá bá wa, and we are not going to okay. No, some way the other tripod federal government ti gbé ogun wá bá wa báyìí. Àwa náà dẹ̀ máa gbé ogun lọ bá wọn nítorí pé ẹ̀yin lẹ ní ká ṣe sùúrù àti ṣe sùúrù yẹn pẹ̀lú wọn tó. But right now, kò sí sùúrù kankan mọ́. There is an ongoing situation behind. Èmi gan fẹ́ mú ń bọ̀ nílé báyìí. Ẹ jájọ wa máa forí gbà. The team are in good condition. Chief Sunday. Tèmi sì ni ó le jù. Torobìnrin lèmi. Kẹjẹ kó rí yín ó pé ṣé ẹ ní mọ̀ sọ nẹ́tíwọ́ọ̀kì kí ló tẹ̀ ń ju nẹ́tíwọ́ọ̀kì bẹ́ẹ̀ sọ lẹ́ẹ̀lẹ́. But the federal government. Lérí ibú wọn mọ̀ jórí burúkú wọn fẹ́. While we are sleeping at 2:37 That is not going to happen. That is not going to happen. Let us tell the federal government. Ṣẹ́ríṣẹ́ wọ́n tún ti ń bá nẹ́tíwọ́ọ̀kì jà. Ẹ̀yin kìíní ìgbé pè gan o. Ẹ tún ń bá nẹ́tíwọ́ọ̀kì jà dẹ̀dẹ̀ fi nẹ́tíwọ́ọ̀kì lẹ́lẹ̀. Ó dáa èmi ń bẹ ń lé fún yín. Bá a ṣe tán pẹ̀lú yín. Sọ̀tán kí n wá fún wọn ní part 2. Tí ẹ rí mọ́ ṣe mú nẹ́tíwọ́ọ̀kì lọ. Àbẹ́ẹ̀rí nǹkan wọ́n ti mú nẹ́tíwọ́ọ̀kì lọ. Ṣé nẹ́tíwọ́ọ̀kì náà mọ́ lọ ní àbẹ́wò? Bó ṣe ń rólù. Ẹ dákun ṣe lù lélẹ̀ ṣá. Anyways, ẹ jẹ́ ká sọ tán sọ. Wọ́n ní federal government ti gbé gbúròfà wá. Àbí bó lẹ ṣe pé gbúròfà àbí kí lẹ ń pè é? Wúléwúlé wọn náà fẹ́ wá wúlé wa. Wọ́n bà nǹkan jẹ́ ṣe pé lórí ibú ni wọ́n ẹni tó yẹ kánpùn lè pè ní wọ́n. Ọ̀rọ̀ tó dẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ni ṣókẹ́ mọ́ bá pín ètò ń síta torí tó bá ti ń ṣẹlẹ̀ làwa máa ń gbé wá ní wìrìwìrì wàràjìsà wàràǹsísà ní tẹ̀rí wọ́n ti múná rẹ̀ lọ olórí burúkú làwọn pípì ṣá wọ́n ti ń fúláàgì wọn ní jẹ́ wí tán fẹ́ sọ wọn ní jẹ́ ń sọ tẹnu wọn. Nàìjíríà ti gbé pé kí ló dé sógun láyé yín ni kí ló dé ó dà bí wọ́n bá gan pa á gbé mi. We will stand with him, right? You cannot intimidate that is fighting on behalf of every Yoruba sons and daughters. Every day is a lot of problems, and we are saying that we are not interested to be part of the shithole fucking country. The country that decided, to have put you in more danger. The country that disallow you the nepotism in the country. The country that allows only the Hausa and the Fulani to continue to enjoy this country more than the remaining tribes. Kéèyàn máa gbàdúrà pé orí mi má jẹ́ ń gbélé gbọ́ bànújẹ́. Ṣé bí eléyìí wá ni? Ṣé bí ọ̀rọ̀ Nàìjíríà yìí ni? Ọmọ gbọ́ ìròyìn oríṣiríṣi lójoojúmọ́ ni. Ìyún yìí ṣe pé wọ́n lọ́ mọ́ jẹ́ gbélé gbọ́ bànújẹ́ ẹ mọ́ máa ṣàdúrà àwọn àdúrà kan wà tí ì ṣe. Kì í ṣe irú àwọn àdúrà báyìí. Tó bá rò pé they are better off than us. They are joking, and that is why we are saying that
They are dealing with the wrong generation. As I speak to you right now, the federal government of Nigeria, the governor for your state, and all those that knows what is happening right now. The situation is, for those of you that have just joined us, as I speak to you, you might be hearing the sound of gun. That is not a toy. That is the federal government. Federal government ko oríṣiríṣi ìbọn gbogbo àwọn tó rán wá tí wọ́n operate outside. That is the situation as I speak to you right now. So the federal government thought we are sleeping. They can come in the middle of the night and try to do damage and try to kilodeti ari tripod to kuikeji tibati village ed lele now. Oh, okay, okay. So what you do is YouTube lele. So let me hold that one back. Just hold that one properly. Just on the face. So it means that when you feel rojo in to ṣẹlẹ̀ lẹ́yìn yẹn èmi á máa ṣàlàyé fún yín but ogun tá à ń sọ yẹn wọ́n ti gbé dé báyìí. All our politicians knows what is happening. Yeah, they know that. Yes, you're quite right. They know what is happening. They are all thinking that they can shut down Chief Sunday Igboho from not talking. You don't want him to talk. You want him to keep quiet. You think that you can shut down Chief Sunday Igboho from not talking. You think that you can bring the wall down to us and try to do damage. Káwọn náà ṣe di kan fún wa lóyún tá a fẹ́ kán ká máa bá ti a lọ káwọn sì doni location náà wọn kò sí tó lé inú ẹ̀ náà tán bá fẹ́ ká dákẹ́ ká pín tá a pín kán máa bá ti wọn lọ kán máa jẹ́ Nàìjíríà àwọn aláàfin Nàìjíríà lẹ̀ fún Fúlàní. Of Chief Sunday Igboho, where an attack by the federal government is currently ongoing as I speak to you right. Wọ́n ti ń fúlágì. Ẹ ti sórí ibú ṣá ẹ lè ṣe é mọ́ gbèpè. Kí kẹ́sì jẹ́ máa gbóhun tí ń wò lọ́jẹ́jẹ́ àfi flag ni àwọn ọmọ àjálẹ̀ wọn àwọn ọmọ àjálẹ̀ wọn tún ti gbéṣẹ́ ń rán àwọn ọmọ àjálẹ̀ abẹ́ẹ̀rí nǹkan ó dàgbà náà tí wò bá tún ṣiṣẹ́ ń gbà bòmí lọ. Now the federal government have sent. Ó ti dà tí wò bá gbádùn èmi ò gbà bòmí lọ ń tèmi dàbí pé tí Facebook kò bá ṣiṣẹ́ ẹ jẹ́ n wá YouTube lọ ló bá tán. Of what is happening, so that means whatever you are hearing behind this wall, that is the federal government of Nigeria. They've sent down people to come and shut us down, to come and tell us to keep quiet, or to come and arrest Chief Sunday Igboho. You cannot arrest somebody that is fighting for the peace of his people. Is fighting. They have communicated. Okay, the life is back again. We are back on this one. We're just waiting for the remaining platforms. Yes, we're back on again. Once again, Chief Sunday Adeyemo, Chief Sunday Igboho, that the federal government thinks they can just come down, in the middle of the night and pick him up. Picky. We are using this to pass the message. I can only say is the federal government of Nigeria thinks they can come in the middle of the night. Nobody should call us. We are not taking any calls. Just follow the broadcast. That's all you need to do. And no one should call. We are not taking any calls. All we can only say is this is an ongoing situation where Chief Sunday Igboho's residence has been invaded outside, not inside. They can't get inside, but they will operate from outside. They will only operate from outside. Federal government brought all their every machine gun to come and shut us down from not shouting Yoruba Nation. That is too late at this junction. That is too late at this app. You see? Yoruba people. They can't continue to kill us. They can't continue to threaten us and then bring that threat back into our backyard as well. This incitation is still ongoing. We are still, holding them. We have pinned them down as well. We pinned them down. How many of them, I will not be able to tell you, but they've come down, in their numbers.
in their numbers as I speak to you right now. The reason why you are not hearing more of the sound right now is because I want to pin one down. So, and that is what they need to understand. I want not to pin one. I want not to say come up with she. But our maduro, we will stand with Chief Sunday Igboho. We will stand with him. Not just Chief Sunday Igboho. We will stand with Iba Gani Adams. We will stand with every Yoruba sons and daughters. But the situation you are in right now, ẹja yóò mọ tó ń lọ wọ́n ti ń hùwà ìbàjẹ́ wọn lè sí ọmọ hùwà ìbàjẹ́ orí ibú ò lè sí ọmọ bọ̀n ọjà tẹ̀rí ẹ wo nẹ́tíwọ́ọ̀kì bó ṣe ń róòlù ẹ rí pé wọn ò gbádùn. Conjunction and partnership with the governors, because the governor of a state is coming down to want to come and invade Chief Sunday Igboho. The governor cannot say we are one money pay. Sheyi Makinde cannot say he doesn't know what is happening right now. He knows because things have been put by every single politician, every one of them. No money pay. They know. They know. And that is something that we are saying. Those of you that still believe in this contraction called Nigeria, you believe in Nigeria because Nigeria is working only for you. You believe in Nigeria, because you think Nigeria is only meant for those in the north. And we are saying that Nigeria cannot be for one section of the country. Nigeria that should work should have been for every part of the country, not just one particular section. One particular section cannot hold the remaining part of the whole country to ransom. They are one everywhere. They are all over the place. Right now, the signal has dropped a little bit again on all the other platforms, but we are still live as I speak to you, where we are bringing you a live report from the situation outside where the federal government. Ẹ lọ da àwọn nẹ́tíwọ́ọ̀kì yìí sómi o. Àwọn ìlú yìí ó yẹ kán lọ kó àwọn ìlú yìí síbì kan. The situation myself ó ti dà ẹ kú ní fún alápatẹ́ńsàn lórí burúkú ni àfi kẹ́ ẹ fún yàn lápatẹ́ńsàn gbèsè ayé yìí kéèyàn má lè sùn mo ń ṣe prógámù lọ́sàn-án mo ti sùn lọ lórí ìjókòó mo ń sùn mo ń tò gbé kí n tún rẹjú kí n tún sùn nísìnyẹn ó tún ti di hihihihi ngbè yẹn sọ ọ̀dájú abiyamọ a gbọ́ pé irú nǹkan bá ń tún fẹ́ ṣẹlẹ̀ sọ́mọ ìyá rẹ̀ àwa ló ń sùn lọ irú orin wo lèèyàn fẹ́ máa sùn irú orin wo lèèyàn fẹ́ máa sùn kí wọ́n láǹfààní ariwo táwọn apáǹta ara o. So you are hearing the sound of a gun, not a toy, and that is the federal government, unleashing so many of their weapons. So jẹ́ n sọ kinní kan fún ọ. Our money. Owó ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ n sọ kinní kan fún ọ Mákindé. Ọ̀run ó bọ ọjà o. Sọ pé mo pè ọ́ Kẹ́hìndé, èmi dẹ̀ mo mọ̀ pé ọ̀daràn ni wà àti táyé rẹ̀ tó wà lẹ́kọ̀ọ́. What we are saying is we will stand firm. We will do the right thing that we need to do to defend ourselves. And this is also to pass the message to every Yoruba sons and daughters, especially presently. Beef up your security around your surrounding right now. Because if they can be doing this right now, at this hour, at this minute, right close to our own resident, Oma share the same thing across the whole network. Yeah. So we are now sending a message to every Yoruba sons and daughters to beef up now and prepare for the worst case scenario. Ejeka prepare for the worst case scenario. This also, yes, they think that we are sleeping. They think that we can just sleep and then I allow them to to drop their fighter, whatever been done as I speak to you. They are in their numbers from what I've been told by some of our strong, dedicated team. Be number for me. Ṣé ẹ lè ṣí ètò síta ni kí wàá lè wá ń wò fún ńgbà tẹ́ ẹ bá lè bá sí ààrẹ kí a tún kí gbogbo ayé lè mọ̀ wípé nǹkan ń ṣẹlẹ̀ o táwọn á dá wò fúnra wa táwọn ṣe bí wàtá bá ń dá fíìmù wò nù yàrá wa bọ́ọ̀lù kọ́lẹ̀ ń wò ó ohun tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ reality lélẹ́lẹ́ sí kọjá wẹ́rẹ́wẹ́rẹ́ orí mi mọ́ jẹ́ ń gbélé gbọ́ bànújẹ́ ṣé bí eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní lẹ́ẹ̀kan sí tẹ́lẹ̀ yóò ti wá ga báyìí a ní ẹ mọ̀ sí àkíní yìí ta. tí ìjọba rán wá
pé kó wá gbé bàbá wa Chief Sunday Igboho kó má bàa sọ̀rọ̀ mọ́ àbí bẹ́ẹ̀ kọ́ ẹ fi jẹ́ kó sọ̀rọ̀ ẹ fi ṣọ́ tẹnu ẹ̀ pé kó má sọ̀rọ̀ Sunday Igboho kì í yóò dì náà tó tẹ bá wá gbé yẹn. níwà ní ká dákẹ́ ìyẹn gan láàfin ní dákẹ́ yẹn gan ni ó le jù ẹ mọ̀ pé gbà yẹn gan ni ó gbóná ju ìgbà yẹn lè pé ó mọ̀ ọ̀rọ̀ jù ẹ̀sùgbọ́n ẹ má gbàgbé pé ìyá wọn ní tẹ bá gbìyànjú àti gbọ́ ọmọ o òtítọ́ ń le ju ọmọ ń lọ bí a kì í ran ilé sí ọ̀rọ̀ tí ìyá wọn sọ ń dò ní wọ́n ní tẹ bá fọwọ́ kọ ọmọ àwọn wọ́n ní láwọn ọmọ yóò mọ kú ní wọ̀rọ̀wọ̀rọ̀ ni wọ́n lákọ̀ bí ọmọ yóò mọ kú àbígbẹ́yìn yóò mọ tẹ̀lé ń tán sọnù èmi kọ́ mo sọ mọ̀mọ́ ló sọ bẹ́ẹ̀. You think if you do this, it will then say we should keep quiet. We cannot keep quiet on this matter. Let's do this way. So we cannot keep quiet. Ṣé ẹ ní sí ààrẹ ẹ láwọn ẹ̀ tún lè máa tẹ lọ́ọ̀fù kẹ́ ẹ má jẹ́ kí káwọn èèyàn lè rí tí federal government yín àbí kí lẹ́ ń pè federal government sọnù òfò tán wáyé wọn wá sí àwọn location 9 location 419 gbé wírí wọn fẹ́ kẹ́ ẹ gbọ́ ẹ fẹ́ máa dáwò bí ìgbà tẹ́ bá ń dá bọ́ọ̀lù wà bẹ́ẹ̀ lọ ríra fíìmù ní jàǹkárá tẹ́ fẹ́ máa dáwò nínú yàrá yín ohun tí ó ṣẹlẹ̀ rèé o n tán ṣe ní Biafra àwọn tó fẹ́ ṣe lọ́dọ̀ tí a ń bí kán mọ àbá nǹkan jẹ́ kán mọ sún lé àsì nígbà fún yín wọ́n lè fẹ́ wá gbé bàbá sódà tí wọ́n wá gbé fún búdò fà wá. then okay bí ṣe bá ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ federal government of Nigeria have sent their bulldozer. So mo sọ fún gbogbo ọmọ Yorùbá tó wà ní Ondo, Kwara, Èkó, beef up your security, because if they can be operating right close to Chief Sunday Igboho, they want to do the same thing across the remaining part of the Yoruba land as well. So we are using this opportunity to send message across to all our hard-working warriors that are all over the place that the situation is an ongoing one. It's still an ongoing one as I speak to you right now. The time now, just for record purpose, is exactly 2:53 a.m. Aago mẹ́ta fi lọ lù, òun ni aago tí a wà báyìí, and the situation is still an ongoing one. It's very tense, and we are using this to say to every Yoruba sons and daughters that the situation that you are watching right now is a live broadcast where the federal government of Nigeria have sent their bulldozer to come and capture Chief Sunday Igboho. They've told them that teba debe keko gbe àbí bẹ́ẹ̀ kọ́ so teba ko de biba eko lift it láìsí ẹran láìsí adìyẹ bí wọn bí chicken wà bí chicken kì í ṣe bí toy bí chicken lẹ́yìn kan mọ dédé kí èèyàn gan ògbúdọ̀ sọ pé òun fẹ́ kí adìyẹ gìrì eléri ibú sangbọ́dọ̀ sọ pé òun fẹ́ ka adìyẹ gìrì. àwa ò ní kẹ́ máa wá àwọn tó gbọ́ Yorùbá bá mi bá ń túmọ̀ ẹ̀ rò pé tẹ bá kọ̀ dé bíbá ó dàbí toy ó dàbí bèbí bí chicken kẹ́kọ̀ọ́ máa wọlé ẹ̀ wá kọ̀ gbé bẹ́ẹ̀. kí ẹ̀ kàn gbá dìyẹ. We have said that the country is not working. The North, the Hausa people holding the military, àwọn ló di military mú, àwọn ló di navy mú, àwọn ló di air force mú, àwọn ló di gbogbo ẹ̀ mú. It can't continue like this. And we are saying that àwọn bàbá wa ti sọ pé kẹ́ túlù iṣẹ́ kẹ́ restructure restructure, and that's the time now is there is not even time for restructuring. Need the restructure kí náà restructure. Restructuring is late. What we are saying now is we want a self-determination. Gidi gan. And suppose first self-determination pẹ̀lú àwọn yẹn. Ìyẹn lẹ wá fi pé tó bá dàárọ̀ ní aago mẹ́ta fi lọ lu ní on the 26th. lórí ibùjọ tẹ jòlé náà òru ni bẹ́ẹ̀ sì jẹ́ ń sọ ẹ̀ ní sinmi láyé yín ẹ̀ ní sùn wá ẹ̀ ní sinmi kò tí ẹ̀ ní di èpèsè ẹ̀ ní sinmi tẹ́lẹ̀ ní ẹ̀ ní sinmi kò sígbà kan tẹ̀ fi ní sinmi. By bringing in their heavy load weapons and machineries and all that to come and detain irọ́ lẹ pa sẹ́ẹ̀ irọ́ lẹ pa Yorùbá máa dá dúró. Alright, Chief Sunday Igboho's house is currently being sieged by the federal government of Nigeria as I speak to you right now. So if you'll just join us, this is a live transmission coming all the way from southwest in Nigeria, Soka precisely, where the federal government of Nigeria is currently operating with their military outside. And we know, please try to video them. Oh, no, don't worry about video them. You can hear the sound of the gun outside. We don't have to video them.
The situation is ongoing. It's very tense as I speak to you. But lati withhold it. We can withhold it, and we're not going anywhere. This is not then. This is a different thing entirely. And there's no way that just like this, that the governor of the state cannot say to me that he is not aware that the federal government is coming to invade Chief Sunday Igboho's house. Chief Sunday Igboho's house is not just an ordinary house that you can come and invade. He's fighting for his people. He's crying that his people, the Yorubas, are living in a very, very difficult situation. And he says, you cannot continue to kill us. The Fulani that you have brought into the country from Niger, from Chad. And you know, and outside, no, they'll come on wale. They'll come on wale. Listen, what you want to make mama. Lórí ibú àwọn èèyàn ò lè sùn mọ́ èèyàn ò lè jáde mọ́ a lè lọ bì kankan mọ́ kó lórí odò orí ẹ̀ mú ni bó bá ti ń lọ báyìí kọ́ ọmọ ọ̀wọ̀ ẹ̀yìn wò àwọn ọmọ ṣàǹfààní àwọn ọ̀tọ̀ Ọlọ́run ìránṣẹ́ èṣù ìránṣẹ́ ọmọ àṣetánì. You brought all these, people from the Mali, Chad, into Nigeria to come and create havoc. And this situation that is happening is currently, ongoing as I speak to you right now. You could be hearing the sound of the gun. That is what the federal government thinks they can do. People, because they have the gun in their hands, send circulars, Google platforms. Our warriors were copy for security. They send messages in our platforms were across the network. So, but like I said to you, the situation right now means that it is still very tense. Tún lè máa tẹ lọ́ọ̀fù tún lè síà ṣé ẹ mọ̀ pé wọn ò ní jẹ́ agbádùn tẹ̀ ń wò ní wọ́n mọ̀ skíìpù rẹ̀ eléyìí ṣe bọ́ọ̀lù o ẹja máa nífẹ̀ẹ́ ara wa ẹ̀yin náà mọ̀ síà rẹ̀ káàkiri báwọn. Bàbá wa Chief Sunday Igboho ibẹ̀ ni àwọn ìjọba sọ pé ibẹ̀ nìkan kàn láàárọ̀ yìí and they are outside. The situation is still very tense and we are sending this message to the international community. Dàṣẹ́ ti rí pé jẹ́jẹ́ wa la jókòó nísìnyí tí ẹ fi wá wọlé wá bá wa tí ojú yín bá dẹ̀ rí ojú yín rí náà nìyẹn. Ṣé mi ò tí ì rí ẹ̀yàn àwọn nǹkan tí wọ́n yẹ kán sọ dá yóò yẹ kémi ti rí àwọn tí wọ́n sọ dá yán tàbí eku so kò tí ì sẹ́ni kankan tán lè sọ di eku tàbá yán. Currently as I speak to you right now there is a ongoing situation where wọ́n ti bá ń kó wọn sínú àgò and those that have been sent wọ́n dá yán ká kó wọn sínú àgò. Either pick Chief Sunday Igboho or to come and arrest him or to come and arrest some of us inside with him as well. Níbo láìsí eku. Àwa dúró pẹ̀lú bàbá wa. Gbogbo network wa, every WhatsApp group, you need to send a message across to every WhatsApp group. As I speak right now, that there is an ongoing situation in Chief Sunday Igboho's house where the military is trying to invade that premises. With his family and his team, as I speak to you right now. The federal government is currently, we are sending a message across to the whole world that Chief Sunday Igboho's house is currently under siege by the federal government of Nigeria, trying to arrest him, we don't know, trying to kill him, we don't know. But as you can hear, there's a lot of gun fights that is killing or taking him away. Right now, this is the situation. This is live. The time now is exactly just about 1 minute to 3 a.m. Monday, 26th of April. And this is a live transmission of what is happening currently right now as I speak to you. Presently, the situation is very tense outside. The situation is very hot outside. In terms of the numbers of those that the federal government have sent, we will be giving you account of that. But right now, the situation right now is very, very tense as I speak to you in Soka, near Ile Babawa Chief Sunday Igboho, where the federal government wants to arrest him because he is speaking truth to the power. He is telling them that we cannot continue to be part of Nigeria. Nigeria is not working, and everybody knows that. We cannot continue to live in denial. We cannot continue to live in fear because of people in the northern part of the country, the Hausa Fulani. They are the minority. They are the minority. And the minority cannot suppress the majority. Awa the majority. Awa Yoruba gongo the majority. Awon the majority. They are not majority. They are the minority. And the minority is what they want to do right now.
Eh? To bá fi gbà kó bá là, bá ìgbẹ́ báyìí. Ló ti fi gbà bẹ̀ yẹn. Ó ní láti gbà bẹ̀ yìí báyìí náà. Sorry, our life. Ẹ má jẹ́ kójú tẹ̀yìn tún hàn nínú camera now. We have to protect all our teams that are working tirelessly. Gbogbo ilẹ̀ mọ́ Saheed, so that's fine. Saheed can stay behind me. But those, all of our team, we cannot show their faces as we speak right now. But the current situation as we speak to you right now is the federal government of Nigeria have now said that I defend our because we have to defend ourselves. But defend. We are sending message across all the network, every single groups. You need to put a message in your group. There is an emergency and everybody must be for. Send message to the WhatsApp group. As I speak to you right now, the federal government have unleashed their own weapon on us, and we will do justice and defend ourselves. We will defend ourselves according to the international law, because we don't have a law that we are following in Nigeria. The law is already void. The law that we are following in Nigeria is currently void. That means as Yoruba people, we are not following that law. But right now, they've sent their military, their navy, all their security experts from wherever they have also supported them as well. And Seyi Makinde must have been told, must have been briefed, must have been inked that the Chief Sunday IGBOHO'S house will be invaded at exactly 26th of April 2021. The time now is exactly 2 minutes past 3 a.m. The situation is still very tense as I speak to you right now as I'm reporting live. The situation is still ongoing as I speak to you right now. If they think that they can arrest, kidnap, or try to do the other way around to Chief Sunday IGBOHO, it is not too late, because this time around is different from back then. We've said it so many times. We will do what is meant to do. We will defend ourselves. We will do everything, but it's not just ourselves. We are also sending message to every Yoruba land now that the situation has changed in the last 1 hour. The federal government have brought the war on us. The war has been in their own side, but they've decided to bring the war. What it means, war in Ojule, and that is why we are saying that we will continue to tell them that we are not backing down. If they think that they can threaten, Chief Sunday IGBOHO for not talking, you can suppress him. You can use the military to come and harass him. If they think this is an harassment, you have actually sent your military to come down and do the, what have been planned, to come down to his house. You cannot come down to his house at 3 a.m. There is no invitation that you can say this is the time. For those of you that do not know, the time now is just almost 3:03. 3:03, right? 3:03 a.m. This is not, afternoon or morning, but this is 3 a.m. Right where the federal government have sent people to come down and either do whatever they want to do with Chief Sunday IGBOHO resident. Chief Sunday IGBOHO's resident is still currently on the siege as I speak to you right now. The situation is very tense outside, but all I can say is he is doing very well. His family is doing very well. The team is doing very well. And as you can see, I am still reporting back to those of you that are far away and those of you that are also inside the southwest. Currently, I will say to you right now, this is something that we need to wake up now. Beef up all the security across the network, whether you are in Ogun State, whether you are in Lagos, whether you are in Osun, in Ondo. Send a message to your WhatsApp group and tell them that currently, as we speak right now, there is an ongoing situation. If you're not sharing the broadcast and those of you in different groups, let them know that there's an ongoing situation. There's a siege, as I speak to you right now, behind this 45 building of Chief Sunday IGBOHO'S residence. This is the current situation. This is what is happening. And we are also using this to send a message to the international community. We're sending a message to the United Nations. We are sending a message right as well. Please do not call my number. Do not call my number at this particular hour. We are not picking any call. There's no point calling me. Whatever you want to hear, stay on the broadcast. You will hear so. This is not the time for you to call and disturb the live transmission that is going on. And very, very situation as I speak to you right now. What we are saying to the European Union
what we are saying to EU, African Union, what we are saying to every international community and all the ambassadors across the network living in Nigeria, that right now, someone that wants to fight for his people, someone that is defending his people, the federal government have now brought the war right on its doorstep. In Tonshele currently is what I'm telling you. The federal government sent their own bulldozer. They are currently outside, operating. But we are also doing justice and defending ourselves. Because we have the right. We have the right to defend ourselves. We have the right to protect ourselves. And we will use whatever we have. Defend our, because we will not allow them to do the the havoc that they've been sent. And I'm sure a situation like this, let us make it clear. What they've done is they've sent people to come down to kill. It's as simple as that. You cannot come down at 3:06 a.m. and tell us ni ẹ wá rán àwọn èèyàn wá. Na wọn mama ṣe ń kíyàn. Àbí bẹ́ẹ̀ kọ́. Ṣé wọ́n wá rú ẹ̀ lánàá àbọ̀ wá ń jẹta. And do havoc. Àwọn lórí ibú oníṣẹ́ iṣẹ́ bí wọ́n ti pọ̀ jù. Bẹ́ẹ̀ yóò bá kúrò láàrin wọn kò ní dẹ bí òkùnkùn wọn ò dá. N tó lè pè wá ní ká kúrò láàrin wọn ká kú bẹ́ẹ̀ ló bá tán. And the state governor must be aware of the current situation. Ká dá fún gbogbo yín pọ̀. That the state governor does not know. The state governor is aware of what is currently happening right as I speak to you right now. But we are also saying that we need to tell the whole world that the situation is still ongoing. And to move network long. Oh, go. Still very, very tense. But again, every single Yoruba sons and daughters, especially those of you at home, let us. No. Let us continue, to protect. So let us continue, to send a message across every WhatsApp group. Let us send a message to every WhatsApp group that there is an ongoing siege right now as I speak to you. There is a current siege that is going on. And once again, my name is Ola Yomikoiki. Chief Sunday IGBOHO is fine. I can tell you that he's currently fine. But the situation is that we are sending this message, as usual, to the federal government that you cannot threaten us. You haven't threatened the Fulani terrorists that have kidnapped so many Nigerians. You have not stopped the Boko Haram. You have not stopped the terrorists from operating in Nigeria. But you want to stop somebody that is speaking on behalf of his people. All the Boko Haram that you brought into the country, and they are now creating havoc across the whole part of the Yoruba land, the Igbo land, and the rest of the the country as well. You haven't done any justice to them. Billions of dollars that you have all stolen to have saved Nigerians' lives. You refuse to do justice to that, but you now want to use your military might to think that that will stop this agitation. That will make Chief Sunday IGBOHO, to back down. This will make Chief Sunday IGBOHO, to become scared of the federal government. You cannot do as well. Yes, I'm just saying somebody. Yes, you're right. Just under some few days ago, more life, Lori Ele, there's an ongoing situation right now. So there's a hold on for life, hold on. Sorry. And move far away. So once again, the ongoing situation at Chief Sunday IGBOHO'S residence as I speak to you right now. If you're a Yoruba man, man, woman, I will also say it's time for us to just beef up a little bit wherever we are. If you keep it Talele. of us that are agitating to say no to the situation in Nigeria. 10 minutes past
3 a.m. You can't get a visitor that wants to come and visit you. Ìṣẹ́jú mẹ́wàá kọjá. Àmọ́ bóyá bàbá Ìgbòho ti bímọ ni. Bóyá ó dẹ̀ ẹsẹ̀ bímọ lóru. Kí lẹ fi wá kí wa fún? Rubbish. Ṣásọmọnù ni lẹ́sìn fi wá kí wa. Ọmọ yìí sọmọ nù. Ẹni sẹ́ àbímọ ni. Ọlọ́run ní jẹ́ asọmọ. Ẹni sẹ́ bímọ ni. Nígbà téèyàn ò bímọ lé ẹni tó bá bímọ náà máa ń wá kí torí àwọn ò ní sọmọ nù. Oríire là mọ̀ ṣe ṣùgbọ́n àbẹ̀ wọ́n ní kíkí sábímọ lé ni. Àbá ń ṣèṣì lé lóru. Àbá àṣèdè láti ìlú èbú tẹ́ wọ́n ń kíyàn. Èwo ń kíkí orí ibú, èwo ń kíkí òfò, èwo ń kíkí ìsọnù. The situation is very tense as I speak to you right now. The federal government have sent every force to come and shut down Chief Sunday IGBOHO'S residence. They think that by doing so, that will create panic. We will get scared. No, and then we'll be scared. No. We have gone past that stage already. The stage of us and the federal government means that we are saying that we don't want to be part of this country. We want a total Yoruba self-determination. Nothing more than that. We are not interested. And as a spokesman for Chief Sunday IGBOHO, I am telling you currently, this is the ongoing situation right now. And ẹ má jẹ́ kán pé lọ ẹ kàn bẹ́ẹ̀ mi sọ wọ́n darọ ìfọ́jú ẹ̀bùlù wọn ó yẹ kẹ́ ẹ̀bù fọ́jú sẹ́ẹ̀ ni mọ̀ tẹ lọ́ọ̀fù ní aláfíríkà mọ̀ tẹ lọ́ọ̀fù o àbí kí ni sẹ́tẹ̀ ń ṣe ń bẹ̀ mọ̀ tẹ lọ́ọ̀fù wọn kò ti bà káǹtì náà jẹ́ mo sì sọ fún yín bẹ́ẹ̀ flag ẹ̀kú márùn-ún yìí mọ̀ sọ̀rọ̀ mi lọ kò lè ọ̀rọ̀ mi ń ta yín lára ní ẹ̀rẹ̀ ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ní ẹ̀ tí ì rí nǹkan kan àtàwọn oníṣẹ́ ibi yín tẹ́ kóra yín jọ pọ̀ pé ẹ̀ ṣọ́ọ̀tì tẹ́ni dáhùn àbẹ́ẹ̀ ti ṣọ́ọ̀tì mi dáhùn máa ṣọ́ọ̀tì mi dáhùn yàrá ìyá bàbá ńlá kún yín ló tẹ́ ẹ bá ti gé orí mi kúrò bóyá ẹnu mi ó dákẹ́ ẹ̀ẹ́dẹ̀ lé orí mi gbé tọrọ lọ ń bẹ lẹ́yìn mi ẹ mọ tẹ lọọfù ká ní gbogbo ń ṣe ń dùn ẹ lè tẹ lọ aláfíríkà ọjẹjọ yín blọọkì rẹ tó bá tẹ lọọfù nísìn bùrọ̀dá Peter ẹ lè tẹ lọọfù ni dákun bá ń tẹ lọọfù mọ bá ń tẹ wọn lè jí agbádùn tá à ń ṣe ń bì. We will update, but right now it's an ongoing situation, and we need to allow the camera to continue to roll. We are streaming on all our platforms. If you have just joined. If you are just joining us, network gbádùn ìlú yìí ò gbádùn rárá. Ẹ máa tẹ lọ́ọ̀fù ni ẹ má gbọ́wọ́ lẹ̀ ẹ mọ̀ tẹ̀léra wọn. Wọ́n lè jẹ́ agbádùn tá à ń sọ níbí wọ́n jẹ́ àmọ́ gbogbo ohun tó ń lọ. Wọ́n hàn gbádùn nílùú yẹn rárá. So that means we don't know what is happening in every Yoruba network, especially those that are ó kọ tèmi tó yẹ pé wọ́n ti rọ́bọ̀ ẹ gbọ́ kánkán lẹ́yìn rọ́bọ̀tù wọ́n ti rọ́bọ̀tù kọ̀ mí ilé open àkáǹtì mi mọ̀ wọ́n á sọ fún mi pé ó kọ̀ mí ti yá pa. Níbi tán bá yí ara wọn jẹ́ dé. But the situation as I speak to you right now, right at the residence of Chief Sunday, wọ́n ti bá yí ara wọn jẹ́ gidi gan. Wọ́n sàfẹ́ bà péjì ń jẹ́ ẹ fẹ́ kó gbọ́ kó sọ̀rọ̀ mọ́ ẹ̀ẹ́dẹ̀ ń tanra yín àbí kí n má sọ̀rọ̀ ní ìyìn ní sọ kí n ẹ gbádùn. You can't send people to come us and visit us almost 40 minutes past 3 a.m. That is the ongoing situation. Láì bímọ lé. The situation is still ongoing. The federal government of Nigeria have decided now that it is time now to arrest. It is time now to maim. It is time now to kidnap. Love, like love. So many times. We've told you that. But each time we come live and discuss, Seun Nikoni, when he was making his way to Lagos, he had this, and the operation burst and the military stopped his vehicle. We saw what played out. The government cannot deny that. We saw also that his mother's house was invaded. We saw that as well. They sent people down to his mother's house. We saw that. We saw unknown soldiers. The federal government denied and said, we don't know all those soldiers. Bẹ́ẹ̀ lẹ́ ń bí fún pẹ́ mọ̀ wọ́n. Nítorí kẹ́ actually mi ní ìdìgan báyìí gan fún wa. Bọ́n ṣe wà ní ìṣòro ẹ̀kẹ́ sọ wọ́n darọ ni. Gbogbo máa ń kojú gbogbo kí fọ́jú búùlù wọn kán mọ̀ pé délé wọn. Ẹ dákun ẹ já wà nǹkan ṣe sí. Gbogbo nǹkan tá a lè ṣe nu. Ká jẹ́ kán máa mọ̀, wọ́n bá ti ń wá báyìí ká jẹ́ kán máa mọ̀. The federal government of Nigeria is unleashing a lot of havoc as I speak to you right now, to Chief Sunday IGBOHO'S resident. We've been able to also do what we have to do to defend ourselves, but currently, as I speak to you right now,
this is an ongoing situation. The situation started about an hour ago. Òru náà máa ń ṣèkà ẹ bá ń gbọ́ òru là á ṣèkà inú ẹgbẹ́ òfò wọn náà ti ń bọ̀ báwọn tán fi ronú pé káwọn ṣerú kà yẹn ẹ jẹ́ ká tún lọ bẹ̀ bọ́n ṣe jó ẹ máa rí pé ní táìmù tọ̀ náà nígbà tó máa jólé wọn àkọ́kọ́ yẹn náà òru ní dédé 3 náà rẹ̀ after 3 alẹ́ ẹ̀ ní gbádùn bẹ́ẹ̀ sì jẹ́ kí n sùn mo ń ṣe prógámù lọ́sàn-án mi ò rórun sùn because gbogbo ìgbà lẹ́mọ̀ rí nǹkan lẹ́mọ̀ oríṣiríṣi ìyẹn rórun sùn mọ́ ẹni tí mo ń ṣe prógámù lọ́sàn-án lánàá tí mo ń sùn lọ tí mo ti sùn lọ lórí ìjókòó atúnika tó rẹjú ní ìsìn òǹgbà tó ló tún fẹ́ máa pọ̀ tún ti di hey ẹ mọ̀ gbẹ̀yìn ní òmò gbégbélé gbóbànújẹ́ níbẹ̀ sì jẹ́ pé olúwa rẹ̀ ń sinmi ẹ mọ̀ fún àwọn yóò níyà ní hypertension sẹ́ẹ̀lù nìyẹn shit of whole country. We have already heard it before. Yeah. Meters away from us. We are heard it. That is an ongoing àti gbọ́ gbogbo ariwo yẹn olórí burúkú tán yìnbọn kiri èmi ò mọ kíkí táǹkì ìwọ làgbọ̀ wá kí yẹn dákùsàn bímọ lé ni ìgbà wọn bàbá gbòó lóyún téèyàn bímọ àbábà gbòó ti lóyún ni téèyàn wá lóun fẹ́ wá kíyàn lóru lásìkò tí gbogbo èèyàn ń sùn àdẹ̀mọ̀ pé nàìjíríà táìmù yìí àsìkò oorun ìlú tí yóò kì í ṣe ìlú òyìnbó la mọ̀ wípé àwọn èèyàn ti máa ń rìn ní anytime kò sí ilé òkìsú nílùú òyìnbó èmi ò mọ tìgbà tí nàìjíríà náà dì ìlú òyìnbó tó yẹ pé ilé òkìsú lọ́dọ̀ wọn ilé òkìsú lọ́dọ̀ tiwọn ilé òkìsú lọ́dọ̀ tiwọn ní nàìjíríà. We don't know, but the current situation is what we are still dealing with right now. One thing we can say is Nigeria, we've said it before, is at the verge of breakup. We have told you that there's a war coming. We are Yorubas. We wanted to go out of country peacefully, but the federal government does not want us to go peacefully. They want to fight. Èmi ń tàn sọ nìyẹn pé tí ò bá sí ogun kàn ní rógun tó pọ̀ ni ṣùgbọ́n pé àní dojú ìjà kọ àwọn pípù yìí ṣé Biafra dojú ìjà kọ ẹnìkan tó ń lọ máa pa ẹ̀ mọ̀ pé wọ́n fẹ́ lọ máa gbé àwọn èèyàn mọ́lé ni wọ́n fẹ́ máa lọ gbá àwọn èèyàn mọ́lé kán máa lè máa pa wọ́n mọ́lé máa lọ pa wọ́n mọ́lé ẹ dákun ẹ̀yin warriors wẹ̀ dákun ẹ ṣọ́ra gbogbo ẹ̀yin tẹ̀ wá ń lé ẹ máa ṣọ́ra yín gidigidi gan báyìí ni sísọ gidi gan ni. We cannot be scared of you. Because you have created the havoc that has made millions of Yoruba people to live in abject poverty. You have created the havoc that have allowed Yoruba people to live in fear. You have created the havoc that have allowed millions of Yoruba people to be living, in the abject poverty. And what we are saying is, we are no longer interested to be part of Nigeria. We don't want to be part of Nigeria because Nigeria has never worked. And this is when we are saying that Nigeria that has not worked, let us go out of our way. Let everybody go. Let the North stay on their own. Let the South stay on their own. Let the Southeast stay on their own. Let the whole whole country breaks apart. The 1914 amalgamation has already failed. Àbí ìlú ti àti expire now. Gbogbo àwọn èèyàn tó wà ńbẹ̀ gan-an wọ́n ti expire kí everybody kóra ń go rẹ̀ ká tiẹ̀ máa lọ. Ara ń ta aṣọ lénìí nìyẹn. Àwọn nǹkan tó bá ti expire èèyàn gbọ́dọ̀ máa lò mọ́ iṣẹ́kíṣẹ́ ní òmò sí ní irú iṣẹ́ kí ló ń ṣe ó ní irú iṣẹ́ tó ń ṣe lọ́wọ́ yìí. Because this unit that was joined together is not working. This country is not working. It's as simple as that. Is it a force to be part of Nigeria? We don't want to be part of Nigeria. We are not interested to be Nigerians. We are Yorubas. And we cannot do that to come and invade and threaten us within our premises. You cannot threaten us within the Yoruba. Territory. There's no Nigeria. It's as simple as that. It is not. If there's no Yoruba territory, if you are in any WhatsApp group, please wake somebody up, especially those that are working tirelessly. Right as we speak right now, circulate all the messages. Yeah, they want to kill him like the way they kill a high pope guy. That is what they want to do. Siege. Yeah, that is what they want to do. The resident of Chief IGBOHO'S house. They just kill the guy like a chicken. Been streaming for almost an hour. They kill him. That means the situation started just as I went live. Bringing the broadcast to those of you that are far away, in different parts of the world. We are live on different platforms, and this is not a script. Right now, there's an ongoing siege that is taking place right there. They haven't gone to the Sambisa forest. They have students that have been kidnapped in Kaduna. They have Yoruba that have been kidnapped. None of them is doing anything.
but rather they think that by bringing their heavy load, their heavy security down to Chief Sunday's resident, that would then make him frightened. He would just run away. He would be scared and leave the air. No, my work no niye. Uncle is supposed to be military today. Kawa sọpé ṣe Yorùbá mọ́ àbí kí Fúlàní máa wá pa wá kó máa bá wọn yá wá sùn lóko. Kan bàbá wa den tí wọ́n gé lórí. Even yesterday, we were receiving report about the about what is happening in terms of Efumini. We can't continue to live in denial. Give me walk it up. Niko fani ti alo nile. Ele mu wodo drop le mu walk it up ni wa. Ile. Yeah. No, not that one. He told the general one from on level. So we cannot continue to live in denial. We cannot continue. We cannot continue to live in fear because of people that are the minority. Right? We can't continue to live in fear. We can't continue to live in denial. We cannot. Go possible. For how long must we continue to say, because, we want... So, we can't continue. Then we will keep quiet. And I'll keep quiet. We are not going to keep quiet. We can't continue to live in fear as Yoruba people. This country is not working. It's as simple as that. There's no two ways around it. The country is not working. And we are saying that let us, make the peace to break it away peacefully. But if you don't want it to break away peacefully, then it will have to be, the other way around. It's as simple as that. We can't continue to talk about diplomacy. This diplomacy has been... Diplomacy my foot. Diplomacy my foot. You don't need all this again. For years. We need to move. Even we have already moved. In Timon, the situation as we speak right now, Chief Sunday every time sad news. They never give us the good news, just only the sad news. Sad news every time. What is all this rubbish? This nonsense. But we say walkie-talkies, satellite phones. If they decided they want to disconnect these now, we still need to be able to reach out to the world. But we are doing a lot of things behind the scenes. But the Yoruba nation now, we cannot stop that. Ìyẹn ti late. Ọkọ̀ tó ti ṣí ní Yoruba nation. Ọkọ̀ tó ti rìn síwájú kò ṣe padà sẹ́yìn. Kódà mo sọ fún yín kẹ́ lọ kó gbogbo àwọn tí ẹ ní Chad ní Mali kẹ́ lọ kó wọn wá. Ọkọ̀ tó ti ṣí ni. We have moved. The Yoruba nation vehicle has moved, but right now there is a security siege. Àwọn federal government rán àwọn bulldogs wọn wá, and that is ọ̀rẹ́ níbi tí bulldog bá lọ tó bá lọ ṣíléwọ̀ bulldog tó bá ṣíléwọ̀ tó bá bá. Jẹ́ kí n bẹ sọ ní Yorùbá, ewúrẹ́ tó bá ṣíléyà ó máa ń jọrẹ́ ni. Àgùntàn tó bá dẹ̀ síléwọ̀ báyìí ẹgbàá ló máa ń jẹ. Any government abẹ́ ní army any soldier police anything tó bá sílé gbòòyà ẹ jẹ́ kó jọrẹ́ ẹ jẹ́ kó jẹ gbé ẹ jẹ́ kó jẹ pàṣín. The country is going down. It's going in flames. Ẹ jẹ́ ń jọrẹ́ náà. Wọ́n ṣe program Koiki ẹ má jẹ́ ká jagun. Má jagun kí ni? A máa jagun gbàgbé ẹ máa jagun àníjà kí ni? A fẹ́ jagun pa ni. Jíjagun tààrà. A máa. Koiki ẹ má ti bá wọn jagun. Ẹ máa dá wọn lóhùn gbogbo àwọn tó ń sọ nonsense ni gbogbo àwọn yẹn ń sọ. Because orí pé wọn mọ bóun lè lé ní sè okay kí ni bàbá yẹn ṣe fún wọn tó tún fẹ́ fi lọ balẹ̀ kìíní jọ tó fẹ́ lọ balẹ̀ kejì jẹ́. Sọ̀rọ̀ kan ti sùn ní so that kílẹ̀ tó mọ́ wá ti bóyá wọ́n rò pé kílẹ̀ tó mọ́. That's why tí mo fi ń pariwo nígbà yẹn pé ìsí ọ̀sán nídìí láti máa sùn. Kámẹ́rà wà nílé ẹ jẹ́ káwọn kan wà nídìí kámẹ́rà yẹn kí wọ́n máa sọ káwọn èèyàn dẹ̀ wà ní gbogbo títì because ìṣọ́ra lóògùn àgbà. Thank God they all listen. God bless you all. God bless everyone there. God bless all the warriors. Thank you for hearing me.
ẹ ṣe gan. káwá ni wọ́n ti sùn kọ́ tí àwọn èèyàn ò sí ní di mọ́nítọ̀ nǹkan tí wọ́n wá sùn lọ wọ́n á ti wúlé yẹn wọ́n á kàn ti ti náà bọ̀ wọ́n á ti búdòfà bọ iwájú ọlá pé kíká tán ká wọn ni wọ́n fi lè ṣe nǹkan kan mọ́ náà wá ń sọ nonsense. wọ́n fẹ́ lọ àwọn federal government ní o wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ sójà wá tán yìnbọn kẹ̀kẹ́ nílé bàbá Ìgbòho ti Morgan so wọ́n fẹ́ máa Tinubu lẹ́bẹ̀ẹ́ Chief Sunday Igboho. They want to destroy the house and carry the man away. They want to carry Chief Sunday Igboho. Federal government hack there now to attack them. They want to kill them like the way they killed the IPOP guy, which is not possible. Sure, yeah, well, ta ló ń sọ fún mi pé kémi keep quiet. In your life, don't ever come to my page and rubbish me again. Get out. 24/7. Kémi keep quiet. Yala jai ko keep quiet. You are very stupid. We will stand with the family. He's saying the same thing since. No. So you don't want me to say anything on my page? On my platform? Diplomacy is not working. But the Yoruba believe that go to his platform and talk to him there. Leave my platform. Nonsense. Keep quiet. He's talking to me like a rash. Stupid woman. And that is why we are saying that let us just go. Keep quiet. On my platform. Did I collect anything from you? Oye mi to. Nígbà tí wọ́n lọ́pọlọ. Ó dìgbà tán bá tó ń pa àwọn èèyàn ogun ò tí wọlé tó báyìí wọ́n ń pa àwọn èèyàn everyday ogun ò dẹ̀ tí ì dé a lè jagun o a lè gbalẹ̀ wa láìsí ogun kinní kan ṣe kinní kan òun náà lẹ ti ń rí só dìgbà tán bá pa àwọn èèyàn dànù tán kẹ́tọ́ mọ̀ pa ní jagun àìmọye ogun. nǹkan máa lè orí pé fóòmù láwà so ẹni tó bá yé kó yé fóòmù láwà nínú Ramadan àbí bẹ́ẹ̀ kọ́ tó yẹ kán lọ kán máa jẹun ní ìsìn àsìkò tó yẹ kán máa jẹun àsìkò tó yẹ kán máa jẹ sàrí orí burúkú wọn á dẹ̀ tó ẹ máa wọ àwọn olórí burúkú tán fẹ́ ṣiṣẹ́ bí wọ́n máa gbàwẹ̀ o subhanallah rabbika. On October 21st in the afternoon at one of our broadcasts at 12 p.m. I declare war. But some of you don't believe that is war. Ẹ ṣe bí pé kò sógun. Ogun wà jàre. Ẹ ń wọ Nàìjíríà ń jáde. Ogun ti wà nù Nàìjíríà already. Because ẹ ṣe ń wọlé ẹ ń jáde àwọn tó láǹfààní àti wọlé tó jáde àwọn tó lè jáde àwọn yẹn kàn wọ́n ti sọ àwọn yẹn di kùsùmù wọ́n kàn sún wọ́n kàn. Dọ̀dọ̀ gíní dọ̀dọ̀ gíní kí n máa fi àjàsà yẹn sí. Wọ́n ti sọ wọ́n dọ̀dẹ̀. Poverty ò jẹ́ kọ́mọ Yorùbá mi kó ronú mọ́. Ẹlòmíì ti wà dementia hypertensive. We have the military and all the security apparatus that have laid siege. It's an ongoing situation. We've been able to pin them down, to far away, but there's still ongoing situation. Diplomacy cannot work. Nigeria is not a diplomacy country. Diplomacy, my foot. They want to keep us together, and we are not interested to be kept together. We are not even if they kept us together, what they do, they are killing us like a chicken. They are just killing us, which we cannot accept that rubbish and nonsense. Lè máa pa wá kẹ́lẹ́ fẹ́ kó wa papọ̀. Nígbà tẹ́ kó wa papọ̀, so kẹ́kàn máa mú wa kẹ́kàn máa ṣe wá bí chicken. Kẹ́ máa mú wa kẹ́ máa pa wá bí ẹran. Can never possible. We cannot accept that nonsense. Ṣé nísìn tó kó wa bá nísìn ká fún ọ ká káwọ́ sókè kọ́ àǹkọ́pù ọkọ̀ máa kó wa lọ. Látàwọn lóru. Ẹni tó fẹ́ wá jẹ́ tó fẹ́ wá báyọ̀ lóru kò ti prepare. Wọ́n mọ tán ṣe. And this is why we are saying that let us go. But because people are still, thinking that, gbogbo rọ́dọ̀ ń pa fún yín on all those fraudulent network. Àti bàbá Lai Mohammed yẹn, àwọn irọ́ ti pọ̀ jù. You believe all those nonsense. Nigeria is gone already. The leverage of poverty in this shit old country. The network. Say Lunisha. To Chief Sunday Igboho's house. What about those that don't have the means
Think about that. Eh? Think about that. Think about that. Think about that. Ẹ̀yin ronú nípa yẹn. Think about that. Eh? Nígbà tẹ́ bá ní ẹ̀kọ́ military wá bá Chief Sunday Igboho nílé, àwọn tí wọ́n ní tọ́ lórúkọ bí Chief Sunday Igboho ńkọ́. Wọ́n á tiẹ̀ pa wọ́n bí chicken wọn ò ní rò. Ǹjẹ́ ti ronú bẹ́ẹ̀? Very wicked people. Ṣùgbọ́n tẹ̀ lórúkọ. Àwọn tí wọ́n lórúkọ ńkọ́. They are very wicked and actless. Happening every day. Àwa dẹ̀ máa dúró de bàbá yẹn, a máa dúró ti tán pátápátá. We will stand with him. We are not going anywhere. We will stand with him because he says he does not want to be part of this shit old country called Nigeria. And that is the same position that we all stand as well. That is the same position. Position that we are not interested to be part of Nigeria. Nigeria is not our country. Nigeria is not our country. Nigeria belongs to the North and the Fulani and some shit old Yoruba politicians that are licking their ass. And we are not ready to lick their ass. We are not interested. Even that country has already expired. So we need to move. We need to move. It's already expired. That country is expired. So currently, as I speak to you right now, and this is exactly now 3:31 a.m. Monday 26. Ó dà pé ìjọ tán jólé yẹn náà ṣé kìí ṣe Monday náà nílé tí wọ́n jó nígbà yẹn náà. Ó dà pé Monday náà ló bọ́ sí. That is very wicked people. What are you going to do there? You are going there to greet them. Greet them for what? It is just too late. Greet them for what? Ẹ fẹ́ lọ kí wọn fún kí nìyẹn? Ṣé ẹ sọ bí mọ́lẹ́ lẹ fẹ́ lọ kí wọn ni? Greeting for what? We can have some Yorubas that wants to be part of Nigeria. Shit Let them people. relocate to the north. Let them relocate to the north. They are free to go. Relocate to the north. We don't care. We will stand. Nigeria is dead. Nigeria is dead. There is nothing there again. Or else you just want to kill yourself. You cannot move. You cannot do anything. No freedom of expression. No freedom of movement. Nothing there. Nothing working there. The road is not working. Everything is not working. Shit of whole country. Rubbish country. That country is nothing. It's finished already. Because that country is dead. Ongoing right now. It's already dead. What are you waiting for? What are you waiting for? Them back, but the federal government. Kill them in one bag. Go to turn now. The country has turn now. Go see for come there now. Chief Sunday Igboho and the rest of those that are behind him as well. And that is why we are saying, for those of you that have, because I don't know what the situation is in Kwara as I speak to you right now. We don't know what the situation is in Lagos. We don't know what the situation is in Ogun State. But please wake up some of your WhatsApp group. Start disturbing them and telling them to be more prepared as we speak right now. Tell them to wake up now. Tell everybody, especially on Tuwanile, because we cannot reach everybody in one go, but a message has been circulated across different platforms. You can also do the same thing. Send a message right now. Leave the broadcast and send a message into your group that there is a siege that is currently ongoing. We don't want anybody to call us. Don't call my number. There's no point calling because we're not going to pick up the call. But send a message right inside your group and tell the world, those inside that group, to wake up now that there's a current siege going on at the southwest in Soka at exactly 3:34 a.m., almost an hour and a half ago. So if they think that, they can use, the sound of guns to threaten us, it is too late. You can't use the sound of guns to threaten us because that is not going to work at this particular time. So also, as no, nítorí pé àsìkò yẹn tá à ń sọ yẹn bí ó ti fẹ́ dé wà lókè tá ń gbé lókè táwa gan ayanulẹ̀ báyìí tá à ń bá yín gbé erí pàwọ́ gan òsùn báyìí àwọn èèyàn òsùn àwọn èèyàn gan mọ tó ń wo tó ń lọ káàkiri. No, you cannot threaten him. He cannot be threatened. He have the right to decide whether he wants they to should not let them go, please. They should be arrested, please. The Yoruba man. Just like myself and millions of people. Ó tẹ̀ kí wọ́n tiẹ̀ sọ wọ́n dá yín èmi fẹ́ kán sọ wọ́n de eku àtayán kán bá kó wọn sínú ìgò
corrupt. Kán wá domi gbígbóná lé wọn lórí nínú ìgò tó bá kó wọn sí. Kán wá dé wọn mọ́ We bẹ́ẹ̀. cannot allow the shit-hole politicians that sit down in the House of Representatives, in the senator, and the governor in the state to decide the life for us. We cannot tolerate that. We cannot allow that. At all. More Nigerians, more Yorubas have been picked up. Tó wà ní forest nísìn. Ìbáwọn kan náà àwọn sójà kankan náà pa léènì. We cannot. Wọ́n kàn waste, they are just wasting. We cannot allow that. Oh my God. Ṣé country nìyẹn ṣá? Àwọn sójà kan ni wọ́n pa léènì, wọ́n pa wọ́n lọ ká wọn bí tó wà ní Màdúgùrí, wọ́n dẹ̀ pa wọ́n síbẹ̀. Ẹ jọ class, what are we still waiting for there? That country is dead. Oògùn tó ti expire là ń lò náà. Oògùn tó ti expire ní country yẹn náà, ó ti expire náà. What are we waiting for? Is Nigeria working for everybody? Nigeria is not working for me at all. So why should we be part of Nigeria? It's disgracing me everywhere. Why should we? A country that only works for only few. Only few people that is eating there. Àwọn tó sì ń jẹ ń bẹ̀ nìyẹn. Fix common light. You cannot fix. Nigeria has finished. Fix electricity. And it's expired. Used to fix electricity. Ṣé ìlú tó fix electricity? Ni ó fix ní títì gan kò fix ẹ̀. Hospital gan wọn lè fix ẹ̀. You refuse to do so. And then they fẹ́ ká gbogbo wa ẹ fẹ́ kó ẹran ẹ fẹ́ kó amọ. Yeah, they are shocking blood every day. Bẹ́ẹ̀ ni ojoojúmọ́ náà mú jẹ. Àwọn fúnra wọn ni wọ́n kó Boko Haram sínú igbó. Wọ́n dẹ̀ tún kó àwọn sójà yẹn lọ bẹ̀. Ẹ wo adúdú sójà tí wọ́n waste dànù lónìí. Bóyá àwọn guys tí wọ́n ń kọrin níjọ̀wọ́ ń bẹ̀ yẹn nìyẹn. Wọ́n dẹ̀ waste wọn dànù torí pé wọ́n ń kọrin. Ṣé Sunday Igboho dání eléyìí ò ṣe tó yẹ ká máa bá lọ. Let's put a push. Ẹ wo bọ́n ṣe lọ bá guy IPOP yẹn, wọ́n dẹ̀ ti pa, wọ́n dẹ̀ pa. Àbẹ́ẹ̀ rí pé agbára wà kí ní oògùn wà lára rẹ̀ ni wọ́n dẹ̀ pa má nìyẹn. Àbí sọ tẹ́ bá wá dé ẹ̀ ní báwọn kan náà nílé àbí ẹ̀kọ́ délé ẹ̀kọ́ gbé ẹ̀ ó dá ó yá máa tẹ̀lé wa lè ṣó lóru àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ gbọ́ wọ́n ní pé kẹ́ sọ wọ́n di AK-47 òní ẹ̀ náà máa wúlò ẹ̀ kàn máa kúkú yìn wọ́n ni tẹ́ bá sọ wọ́n dìbọn tán gbé dání náà wà òkè ìbọn ò fi pọ̀ nù lé ni. Àmọ́ lóòdù ọ̀tá sọ́pọ̀ lọ́hún àti fúrọ́ hàn. The sixth largest crude oil producer. We cannot even. Ara ń ta wọn ni mọ̀ pé jẹ́ tí wọ́n mú lójoojúmọ́ yẹn kò jẹ́ kán gbádùn. Àwọn náà ń wá mo sọ fún gbogbo ọ̀nà náà ń wá láti sọ pé kán fi kọ́ńkà wa. Gbogbo ọ̀nà náà ń wá láti fi kọ́ńkà wa. Tinubu ọ̀ ní kúre ọ̀ lè gbádùn mọ́ bọ́ sí wa yẹn. Ṣebí wọ́n ló wà ń di gbogbo tó ń lọ. Nítorí pé ó fẹ́ jẹ pírẹ́sídẹ́ǹtì. Bàbá gbàgbé ọ̀ lè jẹ pírẹ́sídẹ́ǹtì. You cannot threaten us with your heavy security. That is just too late. Ìta máa ṣe fún yín àwa la mọ̀. Àbí bẹ́ẹ̀ kọ́ torí pé ẹ wá bá wa nínú ilé wa ni nínú ilé wa lẹ ti wá bá wa nísìn and we will defend eléyìí ṣe ọ̀rọ̀ pé we will defend ourselves with whatever we can use to defend ourselves. It's just as simple as that. We will defend ourselves and we know what to do. But we are saying that enough of this nonsense, enough of this atrocity, enough of this injustice, enough of this, evil that is being done by so many minority against me. So why then must they say that we must keep Nigeria together for their own selfish gain? Why then? Why then must we? We are doing what we have to do to keep them down. But as I said to you, there is still an ongoing situation right now, at the residence of Chief Sunday Igboho, where the federal government bulldogs, things that they can just come in the middle of the night. Ẹ kàn wọlé lóru, àbí? Ẹ kàn gbé yẹn bí ṣíkì. Àwọn tẹ wá bá lóru yẹn, àwọn sùn. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹ rí bá sùn. Ẹ rí kó wà lójú wa. Bàbá tẹ sùn, a máa sùn àsùnpara. Kò yé mi tó. Ṣé lásìkò déèyàn tiẹ̀ máa ń sàsùnpara lélẹ̀? You cannot stop this movement. This movement, ìrìn àjò tó ti bẹ̀rẹ̀ ní. A ní Gumi tó lọ ń bá àwọn terrorists. Negotiate every day wọ́n arrest ẹ̀. Àwọn tí ò wá tí ọ̀daràn tí wọ́n pààyàn tí wọ́n ṣe nǹkan kan lẹ́ máa threaten life wọn kiri. Àbí bẹ́ẹ̀ kọ́, àwọn èèyàn wà níbẹ̀. A ní Boko Haram, àwọn èèyàn wà níbẹ̀. Wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn every day. Kẹ́ lọ́ máa ṣàìsùn pẹ̀lú wọn ní Sambisa forest. Ilé bàbá wa Chief Sunday Igboho lẹ́wọ́n fi wá, àbí bẹ́ẹ̀ kọ́. Èyí tó bá ṣẹlẹ̀ sójú yín kó ṣẹlẹ̀ ní. Ẹ dákun èmi ó jọ dákun ẹ bá mi sanwó de sunsun ká wá kó wọn sínú agolo
bó bá so bí omi ń gbóná èèyàn kàn rọ́ lé wọn lórí ni àìmọ̀sẹ́kọ̀ ọmọ orogun sójà yín tí mo kìlọ̀ fún yín mo ní ẹ mọ́ lọ́nà bẹ̀rùn àìmọ̀sẹ́kọ̀ ọmọ orogun yín ní òjì ẹ̀ torí bomi gbígbóná ẹ sá sọ wọ́n domi gbígbóná ẹ sọ wọ́n di áyán tàbí eku kẹwàá domi gbóná lé wọn lórí kára wọn bó tòrótòró. It's just too late. The situation, we've been able to push them back. But if you're live with us, you have to probably wait until after the end of the broadcast. You have been hearing a lot of gunshot. But at the moment, we have been able to push them back, and the reinforcement as well is already on its way. If you are making your way down, make sure you also reinforce yourself, just as the Yoruba sons and daughters. Especially Haiti, Ewani, other states. This is also to beef up your security, and I'm sure you know what I'm talking about. Wọ́n tún ti dé, wọ́n tún ti ń jẹ́. Wọ́n fẹ́ bà nẹ́tíwọ́ọ̀kì jẹ́, wọ́n fẹ́ shut gbogbo nẹ́tíwọ́ọ̀kì down. You know, if they can come down. Ṣé bí Òfóbàjọ́ ti sọ pé kán shut gbogbo nẹ́tíwọ́ọ̀kì down so that wọ́n á lè ṣiṣẹ́ ẹbí. We need to also be sending message. So that's why I said, ẹ lọ sínú WhatsApp group. Keba deliver message. Message I've already done. Keba deliver message fún gbogbo àwọn tó wà nínú WhatsApp group. Wake them up. Let everybody wake them up. Wake them up. So, and this is an ongoing situation right now. Once again, all the units on the other side here are all intact. But again, our unit outside this is what we are sending the message to. Our units right here are all intact. Chief Sunday Igboho himself is in good position. Likewise, his family and his, the wives and the network around him. But what we are saying is, we will not allow injustice that have taken place for a very long time to threaten us. This is not the time that they can threaten us. Hey, they threaten wa. All the guns that he got in broadcast is the federal government. That was the federal government bulldogs. No doubt. At the state. No doubt. Àwọn ìbọn tó kó wá bá wa nìyẹn, àwọn AK-47 tó kó wá bá wa nìyẹn, àti gbogbo àwọn ìbọn ńláńláńlá tó kó wá bá wa, àbí ẹbí wa fi gbé wa. So, but those have now been pushed back. We've been able to push them back, but the situation is still ongoing as I speak to you right now. The time now is 3:43, so that means the situation has been going on for the last 2 hours. Láti bí wákàtí méjì ni gbogbo ìgbésẹ̀ yẹn ti ń ṣẹlẹ̀. Tó bá dàárọ̀ nísìn, àwọn náà wọn kọ́kọ́ nípa ìrọ̀lẹ́ pa gbogbo yín pátápátá gbogbo èèyàn máa lé politician. Wọ́n mọ̀ kíni ètè mi wọ́n ní mọ̀ kíni ìbá ń sọ wípé wọ́n mọ̀ ń pa rẹ̀ pé kẹ́ ẹ má trust anybody ẹ má trust wọn èmi mọ̀ gbogbo wọn pátá olóṣèlú ló tọ́ mi dàgbà. But if you think that you can threaten somebody like Chief Sunday Igboho by bringing machine gun and AK-47 if you are kamole. Wọ́n pretend ikú wọ́n máa kúrò nípa àwọn òmò ń pa nǹkan irọ́ náà pa wọ́n tún máa fògùn búra wọ́n tó wọ́n ti dorí ahun wọ́n ti ṣe pé èpè ò lè mú èpè orí ahun èpè ó dẹ̀ pa yín èpè ó pa yín gidi gan ni ògùn lá máa pa yín irú òru ní ìsèpè ló yẹ kẹ́ ẹ ṣe gbéṣẹ́ wọn kẹ́ lọ rí mọ́ tapo sórí èṣù kéṣù mọ́ bọ́n ọjà irú àwọn tó ń wà. tí ó ń ṣe jàǹbá fún gbogbo ilẹ̀ Yorùbá Nàìjíríà ẹ rí wọn lọ capture àbí bẹ́ẹ̀ kọ́ ẹ fi wá kamọ́lé kẹlẹ̀ kidnap ẹ̀ tẹ́ ẹ bá rí mú kẹpa shoot aside àbí bẹ́ẹ̀ kọ́ but we have been able to push them some meters away more but we are still pushing them as we are pushing them back. So that means the whole environment, the whole area has gone a little bit quiet, but the situation is still ongoing, further away from the fortified building of our father, Chief Sunday Igboho. So if you think that they will come, you will come in the middle of the morning, ní aago mẹ́rin fi lọ lù. Ṣé I invite kẹ́ wá bá wa jẹun ni. Kò yé mi bóyá ẹ̀dẹ̀ bímọ ń lé èmi ò mọ̀gbà tí Igboho bímọ ń lé o lérí ibú wọn kéèyàn wá lóun fẹ́ wá kíyàn láago mẹ́ta ẹ dákun irú kíkì wo nu
on our broadcast, on all our shows. I believe that we should go first with them. Some still say, no, let's do the diplomacy way. Diplomacy. Say UN cares about us. Say EU care ní power. About the care. They are bring genocide. To yẹ ká lọ bomb, ó yẹ ká ti lọ sùn lé iṣẹ́ wọn yẹn, ká ti lọ sùn ọ́fíìsì wọn yẹn. Ọ́fíìsì EU yẹn. Christians have been killed. UN yẹn ó yẹ kán ti lọ kán lọ dáná sun bẹ̀ yẹn. Have been killed. Millions of Yorubas have been killed. Millions of Igbo have been killed. Millions of different tribes have been killed. 60 years. Àwọn ọmọ kan sì tún kú ní Saudi Arabia lánàá lọ́mọ kan tó sì kú níbi iṣẹ́ yìí náà ni àwọn ọmọ ọlọ́mọ ń jìyà káàkiri ẹ̀yìn gbádùn pẹ̀lú àwọn ọmọ yín ojoojúmọ́ làwọn ọmọ ń kú ní Saudi. bó bá lọ sí port àwọn ló wà níbẹ̀ bó lọ sí immigration àwọn ló wà níbẹ̀ every part àwọn nìkan ló dì mú and people say we should continue with democracy. Say democracy náà là ń ṣe. Kò yé mi káwa dẹ̀ máa jìyà káwọn ọmọ gbádùn gbogbo àwọn ọmọ pátá náà ń gba sálárì ẹ̀ mọ́ jẹ̀ǹtẹ̀ wọ́n ń gba sálárì gidi gan. Gbogbo àwọn ọmọ náà ń gbowó oṣù. Every single Yoruba's sons and daughters still believing in this shit old country. If they can threaten, because for us, you know, this is not just threatening, but to also try to maim Chief Sunday Igboho. This is what they want to do. Bí a táwọn bá mú kúrò lọ́nà, bí a táwọn bá mú kúrò lọ́nà yẹn, ilẹ̀ Yorùbá, gbogbo àwa wá dákẹ́. Àbí dandan dídínú tí gbogbo ayé bá dákẹ́ tiẹ̀ jẹ́rìí. Kẹ́ni ó jà kẹ́bù. Ẹ fẹ́ mi lágbára ni, ẹ ró mi lágbára. Ọlọ́run ló dá fún rẹ̀. Ọlọ́run fúnra rẹ̀ ló dá. Ìlú tí mosquito ṣì ń fò káàkiri. Mosquito òun yẹn lára screen. Mosquito ṣì ń fò káàkiri. Tó yẹ kán máa flit gbogbo àdúgbò. Kọ́lẹ́rà ń pa àwọn èèyàn káàkiri. Kò sí tán lè flit káàkiri gbogbo àdúgbò ni. Aago mẹ́fà rọ̀lẹ́ báyìí máa gbọ́ káàkiri gbogbo àdúgbò ni. Tó máa flit everywhere. Ẹ̀ta ló máa wá tálẹ̀ máa fi jẹ lórí. Ẹ lè ní mosquito ń gbòòrò. Ṣé Nàìjíríà tàwa wà yẹn ìyẹn ní ká dúró sínú ẹ̀ ẹlòmíà máa béèrè ìbéèrè òpònú àwọn èèyàn kúkú ń gbà ní kẹ má pè àwọn èèyàn kúkú ń gbọ́ràn nígbà bá ní kẹ má pè gbàngàn lẹ fẹ́ pè it's not the time to. Ó jàre ìyá wa Eunice mo gbọ́ yín o. The broadcast we leave the broadcast on as kódà kò bá tẹ́lẹ̀ bá tán màá tún bẹ̀rẹ̀ míì sọ fún yín pé ṣeré but right now the federal government of Nigeria have sent their soldiers and all their security apparatus. They have sent their màálù. Wọ́n sọ pé àwọn màálù. They have sent their cow. They sent their cows to Chief Sunday Igboho's house. The governor of the state, Seyi Makinde, cannot say to us he's not aware of the siege that is taking place right now. Ó mọ̀ ń pa ẹ̀ ìbá ti sọ pé ó mọ̀ ń pa ẹ̀ tí mò ń sọ ń jọ ẹ̀ mò ń sọ àwọn kan sọ pé láni ó kò sí nǹkan kan ó support lábẹ́ ńlẹ̀ Mákindé ń support mo ní sí Mákindé ó support mo fi ń rẹ́rìn-ín jọ́tà ń sọ ẹ̀ mo ní Mákindé ó support Mákindé sẹ́yìn èèyàn mo lóṣèlú ní ẹ̀ mọ́ gbogbo strategies wọn ni sẹ́yìn ò kí mo gbogbo strategies àwọn olóṣèlú Mákindé ó support sọ̀sọ̀sọ̀nsọ̀ tẹ́ni ò lè sùn ojú mi ló wù yìí sùn ní mo fi ní kò sí election lẹ̀ ń wò yẹn a lè gba election nínú iṣẹ́ ibi tán ṣe kò sí election. Yes kẹ àkànákìrè nìjàre. Ara nǹkan tí mo fi ń sọ nìyẹn mo ní kò lè ṣe election wo Jagabutu wo kò ṣe election o mọ̀ dára ẹ̀ láàmú kò lè ṣe election ẹ wojú mi bó ṣe pọ́n bẹ́ẹ̀ bá sọ pé ẹ̀ ní gbélégbé bànújẹ́ ṣé bí ọ̀rọ̀ Nàìjíríà ni àwọn àdúrà kan wà tí ò yẹ kéèyàn máa ṣe tí ò yẹ kéèyàn máa ṣe bọ̀ tó bá wà lókèrè o lè máa ṣe ṣùgbọ́n ẹ̀yin tẹ̀ wá Nàìjíríà wọ́n jẹ gbúrò bànújẹ́ kì í ṣe bí ọ̀rọ̀ Nàìjíríà ọmọ gbọ́ ní lójoojúmọ́ kì í ṣe pé òkè ńlá tó ti gbọ́ ẹ̀ àná ní tí ò jẹ́ ń sùn sójà ni tí wọ́n pa orí adé kọ́ orí ìsàlẹ̀ ni orí adé tí wọ́n ń gbà wọ́n tí wọ́n ń kó wọn sí tí wọ́n ń kó àwọn adé sínú wọ́drópù táwọn kírímínà ń wá. wọ́n lágídí ẹ mọ blọọkì. kàn máa sọ sínú kọ́mẹ́ǹtì. àsìkò tí yàn ń pè kọ́ lélẹ̀ àsìkò tẹ́ fẹ́ pè mí kọ́ lélẹ̀
ẹni tó bá ń pè àsìkò tẹ́ máa pè kọ́ lélẹ̀. Because it's important that somebody like me is on the live broadcast and continue to report what the situation is happening to you all. We're trying to call, we are going to take our, the broadcast away. Because if I pick the call, you are definitely also, disturbing, the broadcast. That was how to get, team one, and, we have the radio, we're monitoring the situation. We've been able to push them back. So, we've been able to push them back as well. Enough is enough. Nigeria is not working. And we are telling the international community again that Chief Sunday IGBOHO'S resident is currently at siege as I speak to you right now. They will come out and say, oh, I'm on young. So, I want them to break it for the 7. So, what we're saying is, the situation is able to push them. We've been able to. Láti gbẹ̀mí olóyè Ìgbòho sẹ́rí pé pàbó ló ń já sí. Ẹni Ọlọ́run ọ̀pá lolóyè Ìgbòho. Kò sẹ́dá tó lè pa. Kò sì sẹ́dá tó lè gbẹ̀mí ẹ̀. Ẹni Ọlọ́run ọ̀pá. Ẹni olóyè Ìgbòho. Kí ló dé gan-an? Àbó lórí burúkú ti ẹ̀ níyìn ni. Ẹ mọ̀ ṣe ń jàre mo láìkè èdè yóò dáa fún ọ olórí ibú ni ọ́ nì. Ẹ mọ̀ ló Fúlàní lẹ̀. Ní Gbòsàmbísà tán kò yé mi kò yé mi tó. Ẹ fẹ́ wá pa olóyè Ìgbòho mọ́lẹ̀ ẹ tó wá wọ yúnífọ́ọ̀mù tá a mọ̀ yín mọ́. Torí wọn ni ò pé wọn ní làákàyè kí ló tẹ̀ bá ń sún ọ̀dà yín. Tá a mọ̀ yín mọ́ ilẹ̀ tó wọ̀. Operation yín ọ̀dà. Kò dáa. Ẹ ń tẹ̀ ní yín gan kò ní dáa fún. Àmì kò ní yẹ wọ́n. Irú sẹ́rẹ̀ rẹ̀ dáwọ́ àánú. Ìwà ìnílàákàyè ni. Ẹ bàbá ẹ ní yúnífọ́ọ̀mù. Bàbá yín olórí ibú bá ẹ máa ń wọ̀. Ká fi dá wọn mọ̀. Ìyẹn ní àná báyìí lẹ́ máa ń wọ yúnífọ́ọ̀mù. Tá a mọ̀ pé lérí ibú mọ́ sàǹfààní ni wọ́n a mọ̀ wọ́n pọ́pọ̀ òdún ni wọ́n. Ó mà ṣe o. Bí ọba ya ti bọ́gbọ́n bá àgọ́ ń bí a máa dún ní. Gidi gan-an téèyàn bá mọ̀ pé èèyàn ní làákàyè tí làákàyè èèyàn bá ti kú ó ti tán orí wọn ò pé ni olórí ibú ni wọ́n olórí ibú ni wọ́n àwọn olórí ibú ni ayé lè sì. Pàkúté tẹ́ẹ̀dẹ́. Kò mú wọn. Fòkété. Kò mú. Ọ̀kẹ́rẹ́ ló mú. Ọ̀kẹ́rẹ́ kò sí ẹ̀mẹ́nì kankan gan kò mú sómú yẹn kan lé ni kò mẹ́nì kankan ẹni pépà ló mú ó máa yan. Olóyè Sunday Igboho yóò ti sùn tẹ́tẹ́rẹ́. Yóò ti sùn jàre ẹja wọlé káàkan lọ pa. Ẹ bá àwọn agbára tí ń bẹ lára rẹ̀ ni agbára ògùn lákàáyé. Àtòsí mọ́lẹ̀. Èmi máa ń sọ wípé ògùn lákàáyé ló padà wá ògùn lákàáyé lolùlànà àkọ́kọ́ ó ní jagunjagun àkọ́kọ́ tó jagun tó ṣẹ́gun. Ilẹ̀ fẹ́ mọ́ ilẹ̀ bá mọ́ àjọ mú nǹkan lẹ̀. Gidi gan ni. Àbáyé jagun ọ̀rọ̀ ẹni yóò dáa fún ọjà rẹ yóò yí ọ. Bàbá tètè rí broadcast látọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ a jẹ́ wípé ẹ máa ń tẹ̀ ń ṣe. Àwọn náà ṣiṣẹ́ bí wọn. Bàbá rí broadcast láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ a jẹ́ wípé gbogbo yín ẹ ti ń ṣi èrè. Orí wọn dàrú ni wọ́n ṣi èrè orí wọn dẹ̀ burú gan. Kíkéré kó orí wọn ń ṣi èrè orí wọn burú ni. Àárọ̀ níbi aago 10 ẹ pàdé mi ó lè má tó bẹ́ẹ̀ o. Mo fẹ́ ní fanta figure lọ́wọ́. Kéèyàn tó sọ̀rọ̀ good. Ká máa ṣe èbó ká máa sọ Yorùbá bí ọ̀pẹ rẹ̀ ń bí ká máa sọ̀rọ̀ ọ̀rọ̀ àsọjù náà yóò mọ̀ wí tí ọ̀yẹ́ kéde. Bẹ́ẹ̀ ni yóò mọ̀ sọ̀sọ̀kúsọ ni èèyàn gbọ́dọ̀ lẹ́rìí lọ torí nígbà tí Yorùbá kàn máa repeat ọ̀rọ̀ ni àkàn máa repeat rẹ̀. Gbogbo ìgbìyànjú yín láti gbẹ̀mí olóyè Ìgbòho. Ẹ̀yin tẹ́ bá ṣe mọ̀ tẹ́ bá mẹ́ntán pé bẹ́ẹ̀ olóyè Ìgbòho ló wà lẹ́yìn owó baba dámì. Fún gbogbo ẹ̀yin tá ń béèrè pé kí ló wá ṣe olóyè kò sí nǹkan kan tó ṣe bàbá. Pírí lologo ń jí. Lákọ ni bàbá wà bí ìbọn.
kọ ẹni bàbá wà ilẹ̀ fẹ́ mọ́ tẹ́ jọrẹ ilẹ̀ bá mọ́ ẹ wà jọrẹ gbóhùn bàbá láṣẹ ìjọba wọn ò jọrẹ ọ̀rẹ́ ọ̀rọ̀ gbóhùn olóyè Ìgbòho kẹ́ ẹ lè mọ̀ pé nǹkan kan ò ṣe bàbá yìí wọ́n kàn ń gbìyànjú ni ọlọ́run ò ní dé ìgbìyànjú ẹ̀yin ọ̀tá ọlọ́run ò ní dé ládé aṣọ dúdú pẹ̀lú àǹkárá àmọ̀ ìnáwó tẹ́ ẹ fi ṣe o ìnáwó tẹ́ ẹ fàǹkárá tẹ́ ẹ wé sórí àmọ́ tẹ́ ẹ fi ṣe o fẹ́ẹ̀sì tẹ́ ẹ wọ̀ amòkú tẹ́ ẹ fi sin àmọ́ o àmọ́ adákẹ́ à ń retí èsì tẹ́ ẹ fẹ́ fọ̀ jáde fún wa. àfọ́kù gòló lóyè Ìgbòho tó dúró tìkára kàkàràǹkà. àfọ́kù gò ìlólóyè Ìgbòho ọwọ́ dúró tìkára bájà sọ́lá tí ò rí yàn bájà mọ́ tó wá ń bògiri tó fògiri mọ́ra ẹ̀yin olórí ibú gbogbo yìí. ó tó gẹ́ alùbàtà kan kì í dárin a máa pàdé lóòrọ̀ ọ̀la láṣẹ Ìdùmarè tó bá di gédé bí aago 9 sí 10 màá ti wà brókàsì yẹn wà le jù ìwà parí ní aago 1 ẹ fi mọ̀ pé kì í ṣeré. wákàtí 4. kì í ṣeré o it's going to be wide broadcast. I'll be going from one house to the other to give you full details of what just transpired early this morning. I call it early morning because aago 12 ti kọjá midnight ni bẹ́lẹ̀ ìwọ bá pé early morning ni. midnight. ìṣọ̀kan ọmọ Oòduà àti ìdè àti èrú obodò a máa mú wá fún yín ajá àbálẹ̀ ni. kàkàràǹkà. tv eléyìí ò sí fèèbó. tàbí o Yorùbá ní jàre ọmọ Yorùbá là ń broadcast fún. ẹ̀yin lẹni tv station. yóò dáa fún ọ Yorùbá gangan làwa sọ táwọn ìyàwó fi gbọ́ tí ṣe pàṣẹ mọ́ túmọ̀ rẹ̀ ó ti sú mi. a sì gbọ́ ìbò tọ́sẹ́rẹ́ àmọ́ ẹja ṣàlàyé ẹ̀ fúnra wa. bí wọ́n yé wọn kì í ṣe pé ẹ̀sẹ̀ máa wá túmọ̀ ká. àpèlé Ọ̀yọ́ léèrè àwọn olówó ọkọ̀ dúdú. kò yé mi tí wọ́n wá gbà Àǹkárá lérí àbàwọn tó wà Àǹkárá lérí. èmi fojú rí wọn tó lójú oorun mọ́ wà tá a fi jí mi gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́ pẹ̀lú àwọn èèyàn abọ́ síta bẹ̀rẹ̀ ìṣẹ́ra lóògùn àgbà ó mo ti sọ láìmọye ìgbà time without number ẹ máa wà careful ẹ máa wà ń ṣọ́ra mo ti ní. bẹ́ẹ̀ bá fẹ́ pààyàn tọwọ́ tí ẹ bá kọ́kọ́ dùn tọ́wọ́ ẹgbẹ́ wọn lọ kọ́kọ́ yára bí àṣà. ẹni yára lògùn ń gbè bẹ́ẹ̀ ni ẹni yára lògùn ń gbè ní self defence ni. ọmọdé pa náà náà yára jù á lọ àwọn ẹlẹ́jà ṣẹ́gun. ẹ̀mí olóyè Ìgbòho sí lọ́wọ́ ọmọ èèyàn ọwọ́ Ọlọ́run ló wà. ẹ bá sáré mọ́tò kẹ́ ẹ lọ kọlu kẹ̀kẹ́ ọ̀pá yín tán tó dé nígbà tí kẹ̀kẹ́ bá gba yín báyìí àrùn kì í kẹ̀kẹ́ máa ń gbà yàn tí àgbẹ̀tí mọ́tò bá gbà yàn yóò ṣèyàn léṣe tẹ́sán ọmọ tó mọ́tò gbàgbọ́ kẹ̀kẹ́ òní tètè mà pé nǹkan kan kọlu ọ́. àfọ́kù ugò ìlọlóyè Ìgbòho ó dúró tìkára alábẹ́sẹ́kẹ́lẹ́ lọlóyè Ìgbòho ó ń wá ẹni tí ó kọ́ lábẹ́ kò ní dáa fún yín. àmín. ayé yín ò ní dáa. àmín. àtijọba àpapọ̀ àtijọba ìpínlẹ̀ àtijọba ìbílẹ̀ ayé yín ò ní dáa. àmín kò ní ra gbá fún wọn bó bá wà ra gan yóò fọ́ kíláàsì ni. ìbéèrè mi kí lẹ fẹ́ gbẹ̀mí olóyè Ìgbòho fún. I wonder, I don't know. àmọ́ fún wọn o àmọ́ tán fẹ́ gbà o. ó ti
òjíṣẹ́ lẹ lè pa ẹ̀ lè pàṣẹ tó fẹ́ jẹ́. kò jọ wọn mọ̀ ṣe náà ni lédè ègbó. yóò kọ̀la yóò tó kọ̀ lọ́ba tó kọ̀la tó kọ̀la. irú olóyè Sunday Igboho bíi millions ló ti wà ńlẹ̀. nígbà Ṣàkàáhù tó bẹ̀rẹ̀ sí ní bá yín fa wàhálà lókè ọya Ṣìkáù. Ṣàkàáhù kan bẹ́ẹ̀ ni mí dìde òkè bẹ́ẹ̀ náà lọ ìran olóyè Sunday Igboho ẹ̀ wá lè rí Igboho pa. ṣé wọ́n ti pa wọ́n ti pa Ṣìkáù wọ́n ti pa láìmọye ìgbà tó sì jẹ́ pé ó tún rọ́pò ni olóyè Igboho pa. bóun náà ṣe lápájí ni ṣé bí wọ́n má sì pa bí wọ́n sì sún ná ẹ bá pa bẹ́ẹ̀ ti pawó lọ́wọ́. ǹjẹ́ wàá ní kán sún wọ́n á sì sún ná wọn sí gbogbo yẹn o Gúmi wà ń bẹ̀ wọ́n gbé o kán ti sún ná lójijì kan rọ lápá rọ lẹ́pẹ̀ kan sún wọ́n gbé o. aṣíwájú lẹ káàárọ̀ òjíire ẹ tó fẹ́ gbẹ̀mí olóyè Ìgbòho náà tí èbá ti pẹ́ yín gómìnà yìí ẹ bá yọ ọmọ àlẹ́ yọ ọmọ rẹ kíran kẹ́ ẹ má lè sọ̀pọ́ọ̀tì ẹni tí yín kẹ́ ẹ má lè gbárùkù tẹni tí ń bá yín dáàbò gbóyin bòrá yín kẹ́ ẹ lọ rèé máa gbárùkù tẹ Fúlàní tí arígbó lórí ibú gbogbo nìyí ìtẹ́jẹ̀ òjì ẹ̀gbọ́n ẹ ti wá gbàgbé pé gbogbo pò láyé ọdún 8 ni. mo lè gòkè mo lè sọ nínú òṣèlú ipò gómìnà àti ipò ààrẹ ọdún 8 ni. agbára ò sì lọ títí láéláé it is transition ó ń yí ni ó yí sọ́dọ̀ yín lónìí ẹ lò dáadáa ó lè yí ibòmíì lọ́la. ebi tó bá dẹ̀ ṣubú bẹ́ẹ̀ tán wọ́n á tún padà wá. wọ́n fi ọjà alága nìkan ọwọ́ ń bọ̀ ẹ máa fọ́ gbogbo gíláàsì ọkọ̀ torí pé eré kọjá ẹyin nu ọlọ́nu. ẹ lọ rèé sọ̀rọ̀ ni o ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ìjọba àpapọ̀ ẹ bá ṣàlàyé aṣọ dúdú àǹkárá táwé ojú báyìí lọ wọ́n wá fi wé orí báyìí káyọ̀ ti rí bí wọ́n ṣe fi wé orí rè signal ni iṣẹ́ ni signal àǹkárá iṣẹ́ àǹkárá ló bá dé àǹkárá yẹbẹyẹbẹ sínú ayé yín àdá. àǹkárá yẹbẹyẹbẹ. mo mọ̀ pé gbogbo yín ọ̀fara rere lé. atọ́gun mọ́tì di ọmọ adéyẹmọ iná ń jó ògiri òsá ẹkùn bàbá dámilọ́lá owó bàbá yọ̀mídé bẹ́ẹ̀ ni ọba lóhun ọmọ tí ń jẹ́ Ìgbòho ètò òun ò sí láyé. ẹ wo àwẹ̀ wà ń ta wọn fẹ́ sọ̀rọ̀ jù ètí mo sọ yẹn jẹ́ fi mọ́ kémi náà lọ rè jẹ sáré. ẹ wá jí mi lójú oorun lásìkò tí ò sí ìyá kí n jí. bùn lé pé. ọlọ́wọ́ lágbá ẹ dárun mẹ́rin. yes. owó ẹni rẹ̀ yín àtẹ̀yìndá ẹ wá ọlọ́run tó gbogbo rẹ̀. wọn ò ní gbádùn àbí Jésù. àdáwọ̀ ẹ máa bá yí tàbí nínú oorun sùn ọlọ́run máa jó kẹ́. ẹ lẹ́ o ẹ lẹ́ o ẹ kú sẹ́. láìdé rèébù ara ẹ̀ náà ni títí ológun. ẹ lẹ́ o àmín. ó gbẹ̀yìn ọ̀dà lẹ́lẹ̀ Yorùbá mọ́rọ́dá òkú láká ayé ni ó fẹ̀jẹ̀ níwẹ̀. àmín. agbára Ògún ti wà lẹ́ o. ó dé padà. Ògún láká ayé dé padà. Ṣàngó ni Ògún Èṣù láàlú gbogbo wọn ẹ lọ rèé béèrè ìtàn Ògún láká ayé ẹ tí ọba yé lọ béèrè Ògún láká ayé ó ní jagunjagun àkọ́kọ́ òun lálágbẹ̀dẹ àkọ́kọ́ òun lọ́kọ́kọ́ jagun tó ṣẹ́gun agbára rẹ̀ wá ń bẹ lọ́wọ́ olóyè Ìgbòho ṣe wá lè rírú ẹni bẹ́ẹ̀. ẹni tí gbogbo èèyàn ń dín láàárọ̀ tó ń ṣàdúrà fún káàkiri. thank you my love mo rọ́wọ́ ẹ. ṣé wọ́n ṣàdúrà bá fún bàbá rẹ̀? èyí àwọn ṣàdúrà bẹ́ẹ̀ yóò lórí burúkú ẹ̀. wọn lè ṣe àfi kán máa fi pè ránṣẹ́ sí wọn lójoojú èpè ní. mùsùlùmí gbàdúrà fún olóyè Ìgbòho Kristẹni gbàdúrà fún
owó làwọn fi ń ra àdúrà àtàwẹ̀ ẹ má ti lè fáwọn pásítọ̀ jẹnjẹn bí Adébóyè ò ti parí. ìwà lẹ fẹ́ kí ni tẹ́ ẹ fẹ́ gbà tí tẹ́ bá pa olóyè Ìgbòho tán ojú yóò wálẹ̀ ká dáa fún yín. àmì àyàn. gbàdá lẹ́wọ̀n máa rọ́ọ̀dì sí ẹ mọ̀ ní sí oríire o. àmì kò ní dáa fún wọn. ká lólóyè Ìgbòho ló lọ bìkan lọ́sàn-án báyìí gbàdá lẹ́wọ̀n máa rọ́ọ̀dì sí broadcast. wọ́n mọ̀ sí ìbò. ẹ wàá máa fi ọ̀rọ̀ ká ẹ máa pè fún 1 hour. aláyé bàjẹ́ ni wọ́n. bàbá rí broadcast kẹ́ẹ̀dì bóyá kẹ́ẹ̀dì náàsì ni o tàbí kẹ́ àṣẹ́ǹtì ni o ẹsẹ̀ kan tó méjèèjì. kílẹ̀ tó mọ́ èmi gò fún wọn lẹ́gbàá tí wọ́n wà Àǹkárá lérí iṣẹ́ náà ṣe wà. ó bá ìjẹ́ pé Nàìjíríà pólíìsì ẹ ti wọ́n sọ láti dúdú wọ́n ti wà wọ́n ti ń wà Àǹkárá. abẹ́rẹ́ kan àwọn ìgbà tó sọ Àǹkárá di uniform àwọn èèyàn ìfọyín láyé. kéèyàn bá Àǹkárá ṣe uniform ẹ̀yà ọmọ ológun ní tọ́mọ̀ dá àmọ́ ní o àmọ́ ẹ print ẹ̀ sáyé ẹ jẹ́ gbogbo ayé ó rí i pé atọ́ bẹ́ẹ̀ ń lò ní ìsìn o bẹ́ẹ̀tì dúdú àtàǹkárá ni. kẹ́ẹ̀sì wàá jẹ́ gbogbo àgbáyé ọmọ pé òru lẹ̀ ń ṣiṣẹ́ ní ìsìn ẹ̀ ṣe lọ́sàn-án jẹmọ́. òru là á ṣèkà náà ti ṣe. àmọ́ tí ìbá ti ń ṣẹ̀ ni ẹ wá bá wa béèrè lọ́wọ́ ìjọba pé wo lálásọ dúdú tó ń lo àǹkárá sí lórí. láìsí pé èrè ìpàdé ọlọ́mọ abáwọ̀tọ́ fi dẹ́wà kí n lé ṣé láì bímọ lé láìsí pé èèyàn bímọ. ó ń bọ̀. àwọn ni. àwọn àgbà sọ pé àwọn làádẹ́ẹ̀dẹ́ á gbòmìnira o. pẹ̀lú sùúrù ni jàre. ọba ẹgbẹ́ torí òmìnira bá a fẹ́ gbà. ló ń kàn láà. ìlàyé èyí ṣe fẹ́ bàjẹ́. láyé kan ṣe fẹ́ burú ló ṣe ń já wọn jẹ. àwa ń gba òmìnira o. pẹ̀lú sùúrù gan tún ni a tún fomi sàn wọ́n lọ́wọ́ pẹ̀lú. àbí Boko Haram lọ́wọ́ lé ni. mọ ẹjẹ sìnrìn tó bá wá bá sáwọn náà nìkan sìnrìn bí wọ́n ti ń lò. àwọn alákìísà alikasamalia wọ́n sàǹkárá mọ́rí. ẹ̀yin nu ọlọ́nu ẹ̀yin nu ọba tó jọ ṣẹ̀dá wa nu Oòduà obìnrin léèrè. Ọlọ́run obìnrin. Ọlọ́jà yóò fi lé ẹ̀yìn ọ̀dàlẹ̀ yé ṣe bùgbé. Ètò láàrin ògbìnrin òkú abániwárà bá àrídà ìmọ̀ra tí jẹ́ lápapọ̀ ẹlẹ́kọ̀ọ́sọ kó láróyè ṣẹ̀jẹ̀ yóò ṣe gbogbo yín láṣẹ pa. Ìdí ó dì wọ́n lọ sẹ́nu tírélà. Ìṣọ̀kọ́mọ Oòduà TV ẹ ṣe gan ni o. Fún àsìkò bẹ́ẹ̀ sílẹ̀ láti gbọ́ abẹ́ wí ẹ̀dí ẹ̀wò kó sanwó òru. Àti jí sáwà náà sùn ẹ̀yin ò sùn àwa náà sùn. No going back. No going back. Ẹja pàdé sílẹ̀ bá máa kó comprehensive ìròyìn tó pé. Oníyàrá Adébọ́lá lè ní jẹ́. Amójú ẹ̀rọ mi tí ó fi gbà fẹ́fẹ́ sí. Ẹni ọlá máa ti olóṣọ̀gá òṣìṣẹ́ ó dàbọ̀. Bí ẹ wá jọrẹ́ kéde gan tó lọ sùn. Ẹ wá jọrẹ́ ìṣẹ́jú méjì. Ẹ wá jẹgba. Àsìkò wà nílẹ̀ fún yín láti jẹgba lọ́dọ̀ tèmi. Torí mi ń bẹ nílé fún yín láti jẹgba. Iná mi kàn. Ó yẹ ẹ dákun ẹ jẹ́ á gbọ́ o. Ẹ dákun ẹ jẹ́ á gbọ́ o. Ìyá yín ò sùn. Ojú mi rèé. Ọmọ ológun sinẹ́. Ẹ dákun ìgbà wo la ṣerú eléyìí dà? Lórílẹ̀-èdè location náà yìí. Ẹ dákun ìgbà wo la fẹ́ ṣe gbogbo rẹ́sikẹ́bọ́gẹ̀ ìdá kó jẹ́ pé ẹ mọ̀jú kẹ́ máa pààyàn lọ. Ó yẹ wá sọ fún mi o, ẹ̀yin tẹ̀sí ń pariwo fún wa wípé ká má bú àwọn bàbá yìí mọ́, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀, ẹ mọ̀ jẹ́ ajá mọ́, a lè gbalẹ̀ wa láìsógun láìsọ̀tẹ̀. Ẹ dákun ṣé ilẹ̀ tẹ́ gbàrè láìsí gbà láìsógun o? Ìbéèrè ni ǹjẹ́ ilẹ̀ tẹ́ gbà ní láìsí ogun láìsí ọ̀tẹ̀
ǹjẹ́ ìjọba àpapọ̀ ti rẹ́dì, ìjọba location náà ti rẹ́dì láti fún yín ní ilẹ̀ yín láìsí pé ìjà wà, láìsí pé bóyá ẹ fi tipá gbà. Àwọn ọmọ Ísírẹ́lì gan nífùn gan wọ́n ja ogun, tẹ́yìn tẹ́ ń pera yín lọ́mọ Ísírẹ́lì, ọmọ Ísírẹ́lì gan ja ogun. Wọ́n ja ogun, wọ́n gbà, Fáráò gbà kí wọ́n kúrò. Ṣé Fáráò gbà ni? Fáráò gbà kí wọ́n kúrò ó lọ bọ̀rọ̀. Fáráò gbà káwọn náà lọ bọ̀rọ̀, ṣùgbọ́n àwọn náà gbà fún wọn. Sorry, mo ń charge fóònù yẹn ni. Mo kì í charge ẹ̀ lóru, but mo ní láti ṣe broadcast yìí. Wọ́n gbà, ṣùgbọ́n kí la fẹ́ ṣe sí? Kí làwọn èèyàn fẹ́ ṣe? Àlójú oorun lọ́sàn-án, àlójú oorun lálẹ́, kí ló ṣẹlẹ̀? Wọ́n ṣépè sọ yín ni. Wọ́n wá ẹgbẹ̀pẹ̀ dílé ni, àbí rí ibú bá yín ni. Wọ́n fẹ́ pè bá ti yín jẹ ni. Wọ́n lẹ wá àǹkárá dúdú. Ẹ dákun. Wọ́n lá àǹkárá dúdú lẹ́wé. Ẹ dákun ìgbà wo lẹ di aláǹkárá yẹbẹyẹbẹ. Ìgbà wo lẹ di aláǹkárá yẹbẹyẹbẹ. Ẹ ń lo àǹkárá, wọ́n lẹ wọṣọ dúdú, ẹ wá sàn àǹkárá mọ́ rí. Lẹ́sìn pé eré pàdé, kí ni kíkí tẹ́ fẹ́ lọ kí wọn, tó dá gbọ́pọ́n sọ pé ẹ wá kí wọn ni, kíkí wọn fún kí nìyẹn? Ṣé wọ́n bímọ lé ni? Ìgbà wo náà tún di ọlọ́mọdé tán tó ń bímọ lé tó fi di pé kẹ́ lọ máa kí wọn sílé? Ẹ tún fẹ́ gbẹ̀bí bàbá yẹn dànù, kí ló dé gan-an? Mo ti ẹ̀ dúpẹ́ tó yẹ pé gbogbo nǹkan tá à ń sọ náà àwọn tó wà náà ń mú lò, bó tilẹ̀ gbogbo ń pọ̀ ẹ sì ń rí mú lò. Mo ní ẹ má sùn lọ́sàn-án àtòru, ẹ wà kí ẹ fùfú nínú ilé yẹn. Ọgbọ́n ọ̀nà pápátá ni wọ́n ń sán láti wá gbé bàbá yẹn. Wọ́n ti mọ̀ pé bóyá gbogbo ọwọ́ ti sùn níwò yìí, ẹ mọ̀ páwà gan tójú tìyẹ láàfin rìnà ni, èmi gò sùn mọ́. Àwọn tó bá ń sùn lásìkò yìí, wọ́n kàn ṣe ẹni mídíà tó bá sọ pé òun sùn ní àsìkò yìí, lótìtọ́ èèyàn á sùn o, ṣùgbọ́n tó bá sì ń sùn tó ń fi taratara sùn lásìkò yìí, a jẹ́ pé ó kàn ṣe tiẹ̀ ni. Torí ó gbọ́dọ̀ máa wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀sán àtòru kó mọ ogun tó ń lọ. Ẹ rí mi tí mo ń ṣe ẹ máa rí program tí mo ṣe lánàá tí mo gbé dáàdì yẹn wá, ẹ má jẹ ìtàn gbogbo bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí mo ti sùn lọ, gbogbo bí mo ṣe ń dorí kodò mo ń yán ni, ẹ má jẹ́ kí n tú àṣírí ara mi fún yín tó ṣẹlẹ̀ lánàá. Mo ń sùn nítorí mi ì sùn, oorun ò wá, yìí ní sùn. Bí n bá dìde ṣé mo dìde irú ẹ̀ rí, bí mo ṣe dìde yẹn mo lọ fọwọ́ mú àgànná bóyá kí n sùn díẹ̀ ni, bóyá mo lè dijú nígbà tó ojú mi ti pọ́n tóorùn yẹn ń kùn mí, ẹni tí mo sọ̀rọ̀ kọ́ mo ti sùn. Still náà mo tún wá parí program yẹn pé jẹ́ kí n tún sùn, oorun ò wá mọ́. Bẹ́ẹ̀ ni mọ́ńtẹ́ǹdì ọ̀dọ̀ àwọn IPOP bí mo ti ẹ̀ ṣe rí Nnamdi Kanu tó ń sunkún tiẹ̀. So ìdí nìyẹn tó fi jẹ́ pé a gbọ́dọ̀ wà careful nínú gbogbo nǹkan tá a bá máa ṣe tí mo fi máa sọ gbogbo ìgbà. Tá a bá ti ń kìlọ̀ fúnra wa, ẹ má jẹ́ ká máa gba ìmọ̀ràn yẹn sí ìbínú, ẹ jẹ́ ká máa mú lò ń bẹ̀. Ọlọ́run máa ń gbẹnu wèrè ńgbà míì, ó máa fi ń sọ̀rọ̀ òdodo. Ọlọ́run máa ń gbẹnu wèrè ńgbà míì, ó máa fi ń sọ̀rọ̀ òtítọ́. Ṣùgbọ́n nígbà tá a bá sọ̀rọ̀ fún wa tó yẹ pé a wá sọ nǹkan yẹn dìbínú asọ́ dìjà. Tá a bá sọ̀rọ̀ dìjà, báwo lè ṣe fẹ́ mú lísẹ̀ tó yẹ ká fi mú ọ̀rọ̀ yẹn lò, ká mú nínú ọgbọ́n yẹn. Mo pariwo ń jọ ẹ, wọ́n pè mí, Ẹniọlá ló pè mí. Ẹniọlá tó ń bá Koiki sọ̀rọ̀, ó ní àwọn nǹkan tó bẹ́ẹ̀ yan ìmúrí gbọ́ ń tẹ́ mi lè ṣe fún yín pé ìṣètì ìṣẹ́ pé kámẹ́rà wà nínú ilé yẹn. Ohun tó lè pè yín ni pé kò sórun fún gbogbo yín mọ́. Bóyá yín nǹkan máa jókòó pa sídìí kámẹ́rà tẹ́ máa sọ kámẹ́rà ni. Bóyá àwọn kan máa ṣe morning, àwọn kan máa ṣe afternoon, àwọn kan máa ṣe night. Bẹ́ẹ̀ dẹ̀ ní gbogbo ìta pátápátá ẹ make sure pé ìta yẹn ẹ ń kó àwọn èèyàn síbẹ̀. Bóyá àwọn kan máa ṣe morning ni o, àwọn kan máa ṣe afternoon, bẹ́ẹ̀ dẹ̀ làwọn kan máa ṣe sí alẹ́. So that wọ́n mọ̀ pé gbogbo àárọ̀ àtọ̀sán ẹni tó bá fẹ́ sí alẹ́ á mọ̀ pé òun ti máa sùn gbogbo ọ̀sán. Tó bá rẹ̀ sí tó bó ṣe kọ́fì kó mu kọ́fì tí ó fi ranjú lẹ̀bi iná lójìn. Thank God walking talk wà tẹ́mọ̀ fi pera yín. Mo dẹ̀ fún wọn ní ìmọ̀ràn yẹn. I swear to Almighty God, Ẹniọlá ló pè mí. Ṣùgbọ́n mo mọ̀ pé àwọn ìmọ̀ràn yẹn wà because tó ẹ̀gbọ́n ti sùn tẹ́tẹ́rẹ́ ńkọ́. Wọ́n náà gbé gbúdò fà wá bẹ̀yẹn nísìnyí wọ́n fẹ́ wá gbé bàbá oníbàbá wọn á tún wúlé. Ṣé wọn mú ọmọ bóyá ti fọkàn sí pé àwọn èèyàn ó ti sùn lọ, olórí ibú ní sá. Aláyébàjẹ́ ní sá o, ẹ rò pé wọ́n ti sùn, wọ́n lè sùn, wọ́n ń sunrun ìyà. Ẹni bá ń wọ́mọ, obìnrin tí ń wọ́mọ èé sùn, obìnrin tí ń wọ́mọ kì í sùn. Àsìkò táwa yìí kì í ṣe àsìkò oorun. Tẹ́yìn kan bá ń sùn, èmi ò lè sùn tèmi, èmi ń sunrun ìyà. Mi ń sùn tèmi torí mo sì lẹ́bí ńlé. Tí ò bá tẹ̀ wá lẹ́bí ńlé, àwọn ọmọ tá a kó sójú ogun ńkọ́. Àwọn ọmọ náà ṣe láìwo rálì kan ṣe lánàá, ẹ wo bí wọ́n ṣe ń tẹ̀lé àwọn ọmọ yẹn káàkiri, irọ́ náà pa. Gbogbo ohun tí wọ́n ṣe ni pé wọ́n yẹn fọkàn sí pé Ìgbòho máa tẹ̀lé wọn, Ìgbòho gangan náà wá bẹ̀ kó sí àwọn ọmọ yẹn, ẹ gbàgbé. Ìgbòho gangan bàbá yẹn ni wọ́n ń wá láàrin wọn.
bàbá tí wọ́n ń wá àwọn warriors yẹn ni wọ́n wá ti ní target àwọn tí wọ́n wá láàrin wọn gbogbo wọn pátákà small media mo kí yẹn káàbọ̀ gbogbo àwọn bàbá yẹn Ìgbòho àwọn tí wọ́n wá láàrin wọn àwọn tán jẹ́ ògbóǹtarìgì yẹn tí wọ́n ti ní orúkọ wọn tán ti ní àwọn ni wọ́n wá láàrin wọn ni wọ́n fi lè ṣe nǹkan kan ẹ má rí pọ́n ṣe dúró wọ́n láwọn sọ yín bàbá ńlá rọ ní Ìgbòho ni wọ́n wá láàrin wọn pé bóyá ó máa tẹ̀lé wọn kán gbé kò sí nǹkan kan nǹkan wá ká nìyẹn ẹ wo rálì tá a ṣe lọ yìí náà gbogbo ilé ìtàn ti tẹ́lẹ̀ kò rí bí eléyìí ẹ wo ilé tí wọ́n ṣe yìí wọ́n jẹ́ káwọn èèyàn free láti ṣe nǹkan tó fẹ́ ṣe ẹ wá ń kọ́lọ́pàá kábí ẹ̀ńtá yí ẹ bàjẹ́ ká dá fún ibẹ̀ sí jẹ́ sun sọ̀rọ̀ yẹ kéèyàn máa sùn irú àsìkò yìí ní ìsọ yẹ kéèyàn máa sùn ni ẹni bá jẹ sàárì ní ìsìnkó jẹ sàárì tán kó sì fẹ̀yìn lélẹ̀ ẹ ní ìṣẹ̀jẹ̀ káwọn èèyàn ló ẹ yí gò ní lójú oorun gbọ́ Mákindé sọ pé mo sọ fún ọ tí ò ní Kẹ́hìndé mo sọ fún ọ pé ọ̀daràn ni ẹ mo lọ́daràn ni ẹ wọn bìlífù mi mo lọ́ọ̀ séèyàn gidi mo sọ níjò ní nígbà tí mo pè mo gbọ́ pọ́n sọ pé wọ́n ní Mákindé bó dáhùn wípé kán máa kó àwọn èèyàn pọ́n mọ́ náà wá àwọn ọmọ bíi mẹ́wàá wọ́n fẹ́ máa lọ́rọ́ wọn lágbára wọ́n ní bàbá Ìgbòho wà ó mọ̀ ń pa ẹ̀kọ́ èkì mọ̀ ń pa rẹ̀ ó fẹ́ máa rán wọn lágbára ẹ̀ máa san sálárì fún wọn mo rẹ́rìn jọ náà mo rẹ́rìn ẹsẹ̀ tí wá rí nísìn tí n bá rí nǹkan kan sẹ́rẹ̀ jẹ́ kí n sọrú ẹ̀dá tí mo jẹ́ fún yín tí spirit mi bá kórìíra ẹ̀ tó bá kórìíra ẹ̀ á jẹ́ pọ̀ ní ẹ̀mí òkùnkùn lára nìyẹn tí ẹ̀mí mi ò bá ti bọ́ ẹ sí tó bá ń bẹ ẹ́ lágídí tó bá ń sá fún ẹ nígbà míì ó ti gbà pé ó ti fẹ́ dalẹ̀ nìyẹn ó ti gbà pé iṣẹ́ bí wà lọ́wọ́ ẹ̀ kódà tí mo bá ń pè ẹ́ tẹ́lẹ̀ tí mi ì bá ti pè ẹ́ mọ́ ó ti fi hàn fún mi wípé ó ti ń ṣiṣẹ́ ó ti ń dọwọ́rú lẹ́yìn nìyẹn ni mo fi ń sá fún ẹ èmi kọ́ ni mo sọ fún spirit tèmi máa sá dànù ni mo ní mi ò gba tàwọn pípì mo ní ìjọba kan kò lè sọ̀rọ̀ sókè bẹ́ẹ̀ dẹ̀ ni ẹni ọba ńláńlá kankan kò lè sọ̀rọ̀ sókè torí àìmọye àṣírí tó wà lọ́wọ́ mi mo pariwo nígbà náà lọ àtáàkì ni wọ́n àtáàkì mi ni so nǹkan wá ló ti ṣẹlẹ̀ ní ìsìn nígbà mo ní wọ́n máa lọ gbé bàbá yẹn nílé wọ́n máa lọ sílé wọn ṣe bẹ́ẹ̀ ní rọ́mò ń pa ṣe bẹ́ẹ̀ ní tí mò ń sọ ẹ lójú mi ò tó tí mò ń sọ àtáàkì tẹ fẹ́ àtáàkì mi pàǹjọ náà ni ẹ àtáàkì mi tẹ bẹ̀rẹ̀ sí ní ìdábò mi tójú tẹ́yìn odidi ọ̀sẹ̀ méjì lomi fi ń jábọ́ lójú mi pé ṣé mo ti wá jẹ̀bi bí mo ṣe sọ̀rọ̀ ẹni mo mọ tẹ́ fojú mi rí fa mo mogun tẹ́ gbé wá kí ló ṣẹlẹ̀ wọ́n ṣépè sọ yín ni Mákindé sẹ́rì rẹ̀ burú rí ni jẹ́ kí lẹ̀ mọ́ lóòótọ́ torí èmi náà mo fẹ́ ní ẹ̀rí lọ́wọ́ mo fẹ́ ní ẹ̀rí gidi lọ́wọ́ sọ nígbà tí n bá lẹ́rìí lọ́wọ́ tí mo bá ní ẹ̀rí tán wọ́n wà gbádùn mi tó ẹ̀yin eléri ibú dédé ẹ̀yin ọ̀tọ̀ ọlọ́ ẹ̀yin àgbákò ènìyàn mo ní Mákindé ò lè sọ̀rọ̀ wọ́n ní Mákindé sọ̀rọ̀ sókè pé kò kàn lè support mo ní gọ́fúnà Mákindé ó sọ̀rọ̀ wọ́n ní ẹ̀yin sẹ́mọ̀ pé Mákindé sọ̀rọ̀ tẹ́lẹ̀ wọ́n kàn fẹ́ bàjọ́ bẹ̀ jẹ́ ni mo ti rẹ́rìn yó mo kàn mi rí báyìí fún wọn pé Mákindé ó sọ̀rọ̀ Mákindé ò lè ẹ́ bàláyé sọ̀rọ̀ Mákindé ó sọ̀rọ̀ wọ́n ń pàṣẹ fún látòkè ní yóò sọ̀rọ̀ mo ní nígbà tí wọ́n jó sásá kúrẹ́tì Mákindé ò sọ̀rọ̀ èsì tí mò ń fún wọn nìyẹn o mo ní Mákindé ò sì sọ̀rọ̀ wọ́n jó sásá wọ́n náà fẹ́ gba 475 billion naira ìjọba máa fún wọn kí ni ìjọba Mákindé ṣe fún àwọn èèyàn wọn ló máa ń ṣe oore fáwọn èèyàn ó máa ń fáwọn èèyàn ní nǹkan lóòótọ́ ìyá chọ́ọ̀chì kan tó gbéṣẹ́ wá ń gbà kọ́ báyìí tí Mákindé dé kán lọ rè wú chọ́ọ̀chì ẹ̀ wọ́n ná pàrọ̀pàrọ̀ ọbẹ̀ yóò promise wọn ni kò fún wọn ní ṣe ń gbá dìbà ṣe sọ lọ́wọ́ ẹ̀ opó ní ìyá yẹn 30 years náà láwọn ti ní chọ́ọ̀chì àwọn táwọn ti dá chọ́ọ̀chì sílẹ̀ opó ni wọ́n ó dẹ̀ lọ wú chọ́ọ̀chì wọn kí ló fún wọn ṣe ń gbá kò fún wọn mo ní Mákindé ò ní nǹkan kan tí ó sì ẹ má dára yín láàmú Mákindé mọ̀ nù gbogbo wàhálà tó ṣẹlẹ̀ ní Ìbàdàn náà ṣe bóun ló ń san ẹ̀jẹ̀ ó ń ju ọjà ó ń jó gbá ẹ mọ̀ pé plan work wọn ni wọ́n ń gba gbogbo ilẹ̀ fún Fúlàní lọ ní náà ṣùgbọ́n èmi ó ṣàdúrà kan fún yín àdúrà tí ń sì ṣe fún yín ni pé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe jẹ́ káwọn èèyàn sùn bẹ́ẹ̀ jẹ́ ká lójú oorun ẹ̀yin náà ò ní lójú oorun bẹ́ẹ̀ ṣe jẹ́ ká gbádùn ẹ̀yin náà ò ní gbádùn o èpè kọ́ o kì í pé ṣépè ẹ̀ ní gbádùn torí ẹ̀ jẹ́ ń sùn àsìkò ní ìsún yẹ kí n sùn ní mo dórí prógámù lánàá bí mo ṣe ń ṣe rèé tẹ́ ẹ bá rí mi tí mò ń bọ́ sábẹ́ tébù mo yán ni ẹ jẹ́ ń jẹ́wọ́ fún yín mo yán gidi mo yán bẹ́ẹ̀ lórun yẹn ń kùn mí tẹ́ rí gbogbo bí mo ṣe ní rí yẹn mo ti sùn lọ àwàdà tí mò ń ṣe tí mò ń pẹ̀yìn ọmọ Ìbàdàn ní so tí mò ń pọ̀ ọmọ Èkó ní so mo ń ṣe pé kó rún lè kúrò lójú mi ní orun òkú o mo fẹ́ sùn
ló jẹ́ kí n bọ́ ta mo tún lọ síbẹ̀ yẹn mo tún lọ ẹ̀yìn àgànná bí mo tún dó lẹ́yìn ìfẹ́ yìí láyé bí ìdè nǹkan kan mo kàn dìde pé bóyá bí yàtí bá ti rìn lọ́rìn mo rú ò dá ẹ̀ ní sinmi ẹ̀ ní sinmi ẹ̀ lè sinmi yìí ò ṣe pé ẹ̀ ní gbádùn bẹ́ẹ̀ ṣe jẹ́ ká ní sinmi láyé wa tẹ́ ẹ̀ jẹ́ ká lójú oorun ẹ̀ ní lójú oorun kí ló dé kí la ṣe fún yín gan kí la rà lọ́wọ́ yín kí ni bàbá yẹn ṣe fún yín gan nígbà tí síkáwù tó ń pa àwọn èèyàn inú igbó tẹ́ ń pa pápá tó ń jí bẹ́ẹ̀ ṣe ń pa sígbà tẹ́ pa pápá tí ò jí tó sì tó ń jí padà ẹ dákun sọ fún mi kí ló dé tẹ̀ wá sún ná àbíkú ọmọ ni tí ń sọ ológun dèké ni ẹ̀ẹ́dẹ̀ sún ná tàbí kẹ́ ẹ so apá rẹ̀ kẹ́ ẹ so ọwọ́ rẹ̀ kẹ́ ẹ jù sínú omi òkun kẹ́ ẹ wá gbé lọ sí àrùn gbòǹgbò kẹ́ ẹ sọ lápá so lẹ́sẹ̀ kẹ́ ẹ já lọ di òkú rẹ̀ kò sí tó lé ń bẹ̀ kò sí tó lé ń bẹ̀ ṣebí tẹ́ bá sin ni tẹ́ bá sin sínú ilẹ̀ ni yóò jí padà kò ní di ẹ lọ jù sínú àárín gbùngbùn omi ni àárín gbùngbùn ni ẹ jù sí ẹ dé lápá àtẹsẹ̀ kẹ́ ẹ wá mú nǹkan kan kẹ́ ẹ fi ya ẹnu rẹ̀ kẹ́ ẹ yá báyìí kómi rọ̀ sí lẹ́nu àti mú kẹ́ ẹ lọ sọ sínú omi tẹ́ ẹ bá ti sún náà tán ẹ kó eru rẹ̀ kẹ́ ẹ lọ dà sínú omi kómi tún gbà lọ ń tẹ́ ẹ lè ṣe fún pọ̀ Gumi ó wà níbẹ̀ tó negotiate pẹ̀lú àwọn Boko Haram pẹ̀lú àwọn bandits nínú igbó ẹ mà lọ gbé Gumi àbílérí ibú lè ẹ lè dèrè ẹ sì lè gbádùn rárá ẹ dẹ́kun nígbà tí Gumi ń bẹ ẹnu igbó ìjọ wo ni Gumi lọ sọ́dọ̀ àwọn Boko Haram yìí tó ń rè negotiate pẹ̀lú àwọn ọ̀daràn nínú igbó àwọn bandits Gumi máa negotiate ó tún bẹ̀bẹ̀ àló tún bẹ̀ wọ́n ó ní kán fún wọn ní amnesty Ìgbòho tí ò pa yín lọ́mọ jẹ tí ò dúyà yín lọ́rùn tí ò pẹ́ nìkankan ẹ mọ̀ lẹ́ ń lépa ẹ̀mí wà sáàsì nǹkan fún yín ni wọ́n ṣépè sọ yín ni àbáyé yín bàjẹ́ ni sérí yín burú rí ni nígbà tẹ́ ẹ fọ̀daràn lẹ̀ ẹ dẹ́kun sí ìlú tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ máa gbé nù ẹ wá ọ ẹ̀yin èèyàn mi ẹ dákun ẹ jókòó dúró náà ṣé ìlú tẹ́ ẹ fẹ́ máa gbé nù ẹ sọ̀rọ̀ ṣe location tẹ́yìn fẹ́ máa gbé nù location tó wù yín kẹ́ máa bá wọn gbé nù shit of whole country sáwọn ìlú nìyẹn a nílùú yìí ti expire ìlú tó bá rẹ̀ ti expire oògùn tó bá expire iṣẹ́kíṣẹ́ ní í ṣe lára oògùn tó bá ti expire oúnjẹ tó bá ti bàjẹ́ tẹ́ bá jẹ́ àrùn kárùn ni ó mọ̀ fà so orílẹ̀-èdè Nàìjíríà àrùn kárùn ni ó mọ̀ fà torí oògùn kó oògùn lórílẹ̀-èdè Nàìjíríà orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe ìlú téèyàn ń gbé kò kì í ṣe ibi téèyàn fi ń sọ pé òun fi ń ṣe lé ìlú mùjẹ̀mú jójoojúmọ́ náà ń pààyàn ẹ wo àwọn sójà mo ti ẹ sọ kọ́nà mọ̀jẹ̀ kó já àwọn mo tẹ̀sí àwọn bíi sáwọn sójà náà sójà ń jẹ ẹ wo àwọn sójà tí wọ́n pa tí wọ́n sẹ́ni fídíò rẹ̀ lẹ́nu àwọn ẹni ẹlẹ́ni ẹ̀yìn lẹ kó wọn sínú igbó Tinubu jagabutu ẹ̀yìn lẹ kó àwọn báńdíìtì sínú igbó bàbá Bọ́sànjọ́ Àtíkù Òfóbàjọ́ bàbá gbogbo yín pátápátá ẹ̀yin lẹ kó àwọn bandits sínú igbó tó yẹ pé wọ́n lọ bá yín kidnap tí wọ́n ń gbé yín ẹ̀yin ọba òfò yìí ẹ̀yin lẹ kó wọn sínú igbó pé kán máa lọ kidnap ẹ̀yin náà dẹ̀ ní tó dùn mí ni pé ẹ̀yin lẹ kó àwọn èèyàn sínú igbó torí ẹ ti rí ọ̀daràn mọ Gumi rèé yóò sọ bẹ́ẹ̀ Gumi dẹ̀ ti fẹnu sọ ó lóun nìkan kọ́ lóun mọ ibi táwọn bandits wà pé gbogbo ìjọba àpapọ̀ mọ̀ ń pa rẹ̀ nígbà tí Gumi wá ní ìjọba mọ̀ nípa àwọn ọ̀daràn tó wà nínú igbó kí ló tẹ̀ wá àrẹ́sì wọn ẹ̀dẹ̀ ń fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò ẹ̀dẹ̀ ń kó àwọn èèyàn lọ síbẹ̀ ẹ dákun irú ìlú wo nìyẹn ẹ̀ ń kó àwọn èèyàn lọ sí ibẹ̀ yẹn kán lọ máa gbé àwọn ènìyàn ẹ̀ ń káwọn èèyàn lọ kán lọ máa kidnap wọ́n á kó àwọn ọmọ ọlọ́mọ everyday ni wọ́n ń pa ènìyàn everyday ni news jáde pé Boko Haram ń pa èèyàn tọ̀ Boko Haram lọ tọ̀ àwọn tó ń jiyàn gbé lọ kidnap àwọn tó ń gbéyàn o ẹni tí ò wá gbé yín lọ́mọ tí ò pa yín lọ́mọ lórí pé ó bẹ̀rẹ̀ fún self determination tó determine fún gbèsè ayé ara rẹ̀ ó tún wá béèrè fún freedom pé òun fẹ́ kó àwọn èèyàn kúrò ní oko ẹrú òun ò ṣiṣẹ́ gbẹ̀rù dání mọ́ òun ò sí gbà mọ́ tá a béèrè fún lẹ́ńlẹ́pẹ̀ ní kiri fún ẹ rò pé bóyá tẹ bá gbé Ìgbòho ẹnu àwòsọ̀tọ̀ ọjọ́ mọ̀dà rẹ̀ láàmú wálẹ̀ kẹgbẹ́ yìí tó tújú Ìgbòho lọ tẹ́ni ìlé dákẹ́ Ọlọ́run mo gbádùn tí mò ń ṣe ìbàjẹ́ mo láìkì ẹ̀ gan ni èmi gbádùn bẹ́ẹ̀ mi ṣe ń fún yín jẹ tèmi ń fún yín pa ẹ wá ní dákẹ́ èmi ò lè dákẹ́
wàláhì n tó lè mú yín ni pé kó rí mi kó kú ńbẹ̀ tó bá dẹ̀ ti lè kú ńbẹ̀ bóyá màá sọ̀tọ̀ kò dẹ̀ lè kúrò tó bá kọ̀la á tún kọ̀la ni ọ̀sán àtòru lèmi àti yín àlè pàdé ẹ gbàgbé àlè pàdé ẹ tó bá sì ní mọ́ dé òun ìní dé bá yín ìbọn Nàìjíríà fẹ́rẹ̀ sùn èmi ò ní dé bá yín gàrà tó sùn òní tí ìyàn níwájú rẹ̀ báyìí jàgàbùtù tètè lọ rè máa wọlé ẹgbẹ́ bẹ́ẹ̀ ni ìwọ náà ní ìyá láyé èmi náà ní ìyá láyé ó ní bàbá èmi náà ní bàbá bó o ṣe jọmọ òrukàn lèmi náà jọmọ òrukàn bẹ́ẹ̀ ni ìwọ ti ṣe ibi èmi ò ṣe ibi bẹ́ẹ̀ ni ò ń gun àyà obìnrin ni mí bẹ́ẹ̀ ni ó sì lé ni mẹ́ta ni obìnrin ni mí mo tún bí obìnrin tún ní ìyá mi obìnrin ló ṣáájú obìnrin ló tún tẹ̀lé mi ìyẹn tún kọ́ ọ̀ọ́ni kúre máa sẹ́ńbẹ́lẹ̀ fún ẹ tí fún ẹ jẹ obìnrin kọ́ ló gbé ẹ sínú ni àbọ̀ ọ̀mọ́mú láyọ̀ obìnrin ó sì ń mú láyọ̀ kódà kó tiẹ̀ sáwọn rẹ́sítẹ́bọ́gẹ́ yín àwọn olóṣò yín tán sì ń bá yín fọwọ́ gbóko yín jó tán sì ń fọwọ́ gbọ́yàn tí wọ́n náà fọwọ́ gbọ́yàn wọn jó torí mo mọ̀ pọ̀ lè máa rún ìyàwó ẹ mọ́ àwọn dráìvà àwọn gate man ni ó mọ̀ bọ́ ṣe ni ó mọ̀ rún rẹ̀ mí I'm very sure tàbí kó jẹ́ ṣèjì ló máa rún yẹ ló máa rún tiẹ̀ kò sí ni ò lè rún nǹkan kan mọ́ ọkọ̀ ti dẹ́gẹ́rẹ́ mi tì àwọn olóṣò yín gan ọmú yan wọn ayé òsè wá ní bàjẹ́ kọjá wájú ẹ tí ò sí tọ́sí fún mi kí lọ́ọ́ sì fẹ́ mi sẹ́mi wà ní àwọn tó máa halẹ̀ mọ́ ni èmi ń jáde mò ń rìn níwájú yẹn tí ò sí nǹkan tó yẹ kó sọ fún mi kódà mò ń rìn níwájú ọlọ́pàá tí ò sí nǹkan tó ṣẹlẹ̀ travel tí mo lọ ń jò ní ni mo lọ sí airport sí mi ò kọjá ń bẹ̀ àbí mi ò bọ́ ọlọ́pàá ń bẹ̀ sí mi ò bọ́ ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá wọn sì dá mi dúró abẹ́ ti já wèrè ìgboyà ni ẹni tó bá ń gbọ̀n lẹ́lẹ́ máa halẹ̀ mọ́ mo ní gbogbo nǹkan tí mo ní gbogbo ẹ̀rí yín bẹ lórí fóònù mi gbogbo tí ń fi dìbẹ́ndẹ̀rà mi wà lórí fóònù mi kò síbi tẹ́ ẹ gbé mi lọ gbogbo tí Nàìjíríà yín lẹ́ni tí máa ṣe rọ́bìṣì Nàìjíríà lẹ́ẹ̀tí ní ẹ̀rí wà lọ́wọ́ tèmi tí màá fún wọn gàrà tó sùn ọ̀ ní ẹ̀rí bẹ́lẹ̀ bíbà gbogbo fídíò àwọn tẹ́ ẹ̀ palẹ̀ everyday ló ń bẹ lọ́wọ́ mi tí ń stọ̀ pamọ́ kódà bẹ́ẹ̀ ṣe pọ̀kọ̀ mi tẹ́ yìnbọn fún ní agbárí báyìí tó jẹ́ pé Boko Haram níyìn ẹ̀yin lẹ kó àwọn bandits sínú igbó ibi fídíò tí Gumi sọ pé òun nìkan kọ́ ló mọ̀ nípa tó wà nínú igbó yẹn wípé federal government mọ̀ ó mọ ibi tí àwọn Boko Haram wà àtìgbà tí Gumi ń sọ̀rọ̀ tó tún bá yín bẹ̀bẹ̀ tẹ́ẹ̀dẹ̀ ń pa àwọn sójà lójoojúmọ́ fọ́tò wọ́ bẹ́ẹ̀ ṣe yìnbọn fún ní agbárí tí ìbọn wọlé báyìí sẹ́yìn pé ó ní òkì séèyàn lásán ẹ̀yin náà ẹ̀rìn tẹ̀lé ni rédíò yín dẹ̀ wà lọ́wọ́ mi bẹ́ẹ̀ ni gbogbo information yín tó ń wọnú email nígbà yẹn pátápátá ló wà nílẹ̀ bìbìbà tí máa fi defend yín ọmọ tẹ́ẹ̀dẹ̀ dó yẹ tẹ́ ń dó lójú yẹ báyìí àti bàbá tẹ́ ní kí ọmọ kó máa bá yẹ sùn tí Fúlàní dẹ̀ ń bá ìyá àti ọmọ sùn ní ojú bàbá tó tún ní kí bàbá náà máa bọ́ ọmọ sùn ó wà nílẹ̀ èmi ò bá yín sọ́nù ìgboyà ni màá wá sọ fún àwọn fúnra wọn pé ǹjẹ́ wọ́n lè ṣe báyìí fún ọmọ títí ẹ tó bá jẹ́ pé wọ́n lè ṣe fún ọmọ títí ẹ kó gbọ́ ẹ̀yin lẹ pa Tọ́pẹ́ náà ẹ̀yin lẹ pa Tọ́pẹ́ Arótilé náà kí ni nǹkan tẹ́ fún ìlú ẹ̀ kí ni nǹkan tẹ́ fún àwọn òbí ẹ̀ kí ni tó ṣe fún yín torí pé ó ń dìtẹ́tì ibi tẹ́ wà ṣé Kùránì sọ bẹ́ẹ̀ ni ẹ̀dẹ́ ń kírun ẹ̀wọ̀n tó wá dùn mí jù ni pé àwọn olórí ibú mọ́ sàǹfààní wọ́n mọ̀ gbàwẹ̀ o wọ́n ń gbàwẹ̀ lọ́wọ́ o wọ́n ń gbàwẹ̀ o pírọ́blẹ́mù tí mo ní nínú mùsùlùmí nìyẹn àwọn mùsùlùmí àdàmọ̀dì torí àwọn òrìjínà wà àwọn àdàmọ̀dì sí mùsùlùmí tí wọ́n ti fi ẹ̀sìn yí wọn lórí tó yẹ pé wọ́n ti ka Kùránì sódì ntọ́lọ́run rán wọn náà ṣe ntí Ọlọ́run ò ní pé kí wọ́n máa ṣe ni wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ Ọlọ́run ò rán yín ní nǹkan tẹ́ ń wù níwà ṣé ntọ́lọ́run rán yín lẹ́sẹ̀ Kùránì tẹ́ ẹ kà yẹn ṣé ntọ́lọ́run ní kẹ́ṣe lẹ́ ń ṣe ṣé ntí Ọlọ́run rán yín ń lẹ́ ń ṣe ṣé ẹbí tí Ọlọ́run ní pé kẹ́ máa ṣe ní Ọlọ́run ò ní pé kẹ́ máa ṣiṣẹ́ ẹbí láyé Ọlọ́run tó sì tó lọ́lọ́run tá à ń sìn Ọlọ́run tó tóbi Ọlọ́run bá gbà ayé o ó fọ́run ṣe ibùgbé Ọlọ́run tó tóbi ni kì í ṣe bí ẹ̀yin lẹ̀ ń ṣe kà ẹ̀yin gangan ní ọ̀daràn Ọlọ́run kì í ṣe ìkà ẹ ti ka Kùránì sódì bí àwọn kìrìsìtẹ́nì náà ṣe gba ẹ̀sìn tán ka bíbélì làkàsódì ọ̀tọ̀ ni tí bíbélì máa wí fún wọn ọ̀tọ̀ ni tí wọ́n mọ̀ gbé sílẹ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́ lójú oorun ẹ̀ ní lójú oorun bẹ́ẹ̀ ṣe jẹ́ kí gbogbo àwọn èèyàn mi tó wà bíbá ẹ̀ ní lójú oorun
wọ́n lẹ̀ ń fisiti prostitute house prostitute hotel everyday ni wọ́n ní ilé aṣẹ́wó lẹ̀ ń gbà lọ lójoojúmọ́ bẹ́ẹ̀ ni olóṣó tó mú standing àwọn ọba olóṣó ilé olóṣó náà ń gbà lọ lójoojúmọ́ kò síbi kankan tó ń gbà lọ ju ilé olóṣó lọ àwọn ọ̀daràn àwọn òpònú akíndanidání ẹlẹ́nu gbẹ̀ gbàtàwáwí sí ń gbọ́ gbá bàbá Adébánjọ ẹnu yín jadágbárí yín sà ẹ má bínú o dádì wa ẹ̀kẹ́ yín tìlìtìlì bí ìrọ̀rí olòsì tẹ̀sẹ̀kẹ́ túùlù ẹlẹ́nu pọ̀pọ̀ ẹlẹ́kẹ́ pọ̀pọ̀pọ̀pọ̀ bí èbè sùràrí restructuring yín tẹ̀fẹ́sẹ̀ náà rèé ẹ̀yin Afẹ́nifẹ́ bíi ṣé restructuring yín tẹ̀fẹ́sẹ̀ ní kánmọ̀ káwa mọ́lé kánmọ̀ pa wá ẹni kan ṣe restructuring ṣé restructuring lè wọ́ọ̀kì nínú ètò wà ńlẹ̀ bàbá ẹ má jẹ́ fún yín tán o tó sì bá fún yín tán ẹ gbẹ gbogbo ìdí yín tó ṣe bàǹbàǹbà yẹn ikùn yín tó ṣe bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ yẹn ẹ jò lọ́wọ́ tèmi o torí mi ìdánu dúró níbì kan mi ì dúró bọ́rọ̀ ìmọ̀ fún ọ lójoojúmọ́ tí máa ti ń jáde ni bàbá ṣe lálàáfíà àṣà owó tán fún yín yẹn ṣe fẹ́ fara lè lò abẹ́fẹ́ kú kò jìjì bàbá ẹ jẹ́ kó rí yín ó pé o ẹ̀wọ̀ ẹ̀yin ọmọ bàbá ẹ̀ kìlọ̀ fún bàbá o ẹ̀yin ọmọ bàbá ẹ̀ kìlọ̀ fún bàbá kẹ́jẹ́ kí ó rí bàbá pé kí bàbá jẹ́ kó rí nǹkó pé gidi ẹ máa ní ká má bu Afẹ́nifẹ́re sọ́ra rẹ o má bu ta ni èmi ti sọ fún yín pé ìjọ tí Ìjàpá ti jọ gbòòhò ìjọ ẹ̀ ni ọ̀run ti wọ̀ ẹni bá ní ẹ má bu ọba ẹ ní ho ẹ má bu jóyè o ẹ má bu Afẹ́nifẹ́re ẹ lẹ̀ ti gbọ́ ẹ má bu pírẹsidẹ́ǹtì o ṣé yóò mú yín lẹ́nu lẹ́ni àbí wọ́n fà yín padà sẹ́yìn ìjọ tí Ìjàpá ti jọ́gbọ́n o lọ́rọ̀ tèmi ọ̀tíjọ́ tí mo ti jọ́gbọ́n mo ti gbọ́ ìjọ yẹn lọ̀rọ̀ mi ti lálàáfíà ń tẹ́ bá ní mọ̀ọ́sẹ̀ ní í ṣe wàláì tí n bá rí pé nǹkan tó wà ń bẹ òjọ tí n bá ti lè ṣèwádìí tí n bá rí pé rọ́bìṣì ni wàhálà ẹ̀rìn ẹ̀dọ́ lóhùn ọkàn gbólọ́ gbòkú ń sọ nítorí bá sì ní mọ̀ ṣe gan ní mọ̀ràn ju wọn níbi tí tèmi wà ń tẹ́ bá ní mọ̀ ṣe ibi tẹ́ bá ní kí gbégbé tèmi mọ̀ gbé ibẹ̀ ní gbé ń tẹ́ bá ní mọ̀ ṣe lèmi ò dá wọlé torí èmi ò meditate lé lórí màá pray sí torí pé mi ni mo sọ wípé tó bá ti jẹ́ pé ìwà tẹ́yìn ìjọba Nàìjíríà ń wù fún àwọn citizens tó wà ń bẹ̀ bó ṣe yẹ kẹ́ máa treat wa lẹ̀ ń treat wa bó ṣe yẹ kẹ́ máa fìyàjẹ wa lẹ̀ ń fìyàjẹ wa tẹ́ ẹ bá ta igba ọfà yín yóò wọlé bọ̀ tó bá jẹ́ pé ń tẹ́ ẹ̀ ń ṣe fún wa kò tọ́ tẹ́ ẹ bá ka ọfà yín yóò máa padà sí orí ọmọ yín àkọ́bí ọmọ yín yóò máa kú àdúgbò yín yóò máa tẹ̀lé ni yá yóò ẹni bá perí tèmi tẹ́ni ní ibi tó bá gbógun ti ayé mi ogun ọ̀run agbógun ti ayé ìkàlẹ̀ ń ṣe náà ẹni lẹ́ni tó ń sùn tó yẹ kásìkò tó yẹ pé ẹgbàwẹ̀ ẹ wá lọ sí sókà níwòyí ẹ lọ sílé bàbá Ìgbòho níwòyí ní aago 3 láti wà ń ta báwọn àti aago 3 mo kàn déédéé rí tí wọ́n jáde pò náà níná ní pé àwọn ọlọ́pàá o ládẹ ń gbọ́ kẹ̀kẹ́ wọ́n gbé gbúdọ̀ fà wá àtàwọn sójà ṣé ẹ mọ̀ pé ẹ wọṣọ ní tá a fi da yín mọ̀ nù ẹ wọṣọ sójà ẹ wá ẹ ń ẹ̀sùn àǹkárá mọ́ rí ẹ dákun tá ń kọ yín nífà Ifá aláǹkárá yẹbẹyẹbẹ Ifá aláǹkárá ni Ifá aláǹkárá náà bá dé àǹkárá ni wọ́n fi ṣoògùn agbára wọn dídìrín níyín tí ìbá ṣe pé ẹgọ tán bá ń wẹ́n tó gọ̀ ẹ̀yin Nàìjíríà ni ó ẹgọ gan o so àǹkárá lẹ fi lọ pa àwọn Biafra ògbó oníkálukú yàtọ̀ so ẹ fọkàn sí pé bóyá àǹkárá lẹ fi lọ pa epop àbí àǹkárá lẹ fi lọ pa ọmọkùnrin tẹ́ pa ní Biafra yẹn àǹkárá lẹ pa àǹkárá kọ́ lẹ pa Ìgbòho ẹ lè rí àǹkárá fi pa wọn ìfà ẹ rí pé nǹkan tí wọ́n ṣe nìyẹn bí wọ́n ṣe lọ káwọn èèyàn yẹn mọ́lé tó yẹ pé wọ́n lọ ṣe wọ́n níṣẹ́ bí ṣé bẹ́ẹ̀ rí pé òru ni wọ́n lọ jó ilé gọ́fúnà Imo State yẹn òru ni wọ́n lọ jó bẹ̀ yẹn wọ́n dẹ̀ bà gbogbo mọ́tò wọn jẹ́ gbogbo àwọn mọ́tò olówó ibi wọ́n bàjẹ́ wọ́n dẹ̀ pa àwọn èèyàn ẹ wá wo gáì yẹn wọ́n dẹ̀ pa á mọ́jú pẹ̀mú pásọ agbára wà lára rẹ̀ èyí náà ráṣọ ògùn lára bọ̀bọ́ yẹn náà wọ́n pa á kí ni wọ́n ṣe fún yín níjó onínàná wọnú ilé lọ ń tọ àwọn èèyàn lọ náà ní Biafra yẹn tán wọ́n ń lọ wọnú ilé á sọ fún yín nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ́yìí nǹkan kan máa ṣẹlẹ̀ ó máa ṣẹlẹ̀ ni wípé on the 26, 27 wọ́n fẹ́ ṣe knockdown òfò tán fẹ́ ṣe láti wá ka yín mọ́lé ní kẹ́ ẹ wà kẹ́fù gidi knockdown tán fẹ́ ṣe yẹn àti pariwo wọn síta ó ṣeéṣe kí wọ́n change ẹ̀ knockdown tí wọ́n fẹ́ ṣe yẹn ń tán fẹ́ ṣe ni pé láti máa wọnú ilé lọ káwọn èèyàn mọ́lé láti máa pa àwọn ènìyàn ṣùgbọ́n èmi sọ fún wọn pé ẹnikẹ́ni tó bá pa àwọn ènìyàn mi òun ó pa yín tilétilé yóò pa yín tọmọtọmọ tẹ́ ẹ̀ bá jẹ́ ká lójú rẹ̀ yígò ní nísìnyí
bẹ́ẹ̀ dẹ̀ ní àwọn ọmọ tí yín ń sùn lọ́wọ́ báyìí àwọn ìyàwó yín ń sùn ẹ̀yin ń gbádùn lọ́wọ́ báyìí ẹ ti kúrò nínú ẹgbẹ́ òkùnkùn yín nínú Illuminati group yín nígbà tẹ́ kúrò nínú Illuminati group yín ẹ wá rán àwọn ọmọ ẹrú yín wá àwọn màálù yín tí ìbá ìporí yín ò pè yín màálù wọn rán yín náà wá ṣé mi ò sọ fún yín pé ká ẹ mọ́ lọ sọ́nà ọbẹ̀ yẹn mo ní ẹ mọ́ relé Ìgbòho mo ní ẹ mọ́ relé Ìgbòho ẹ mọ́ lọ díṣẹ́ dé tòrutòru ẹ̀yin tí wọ́n ràn níṣẹ́ iṣẹ́ dé tòrutòru ni wọ́n ràn yín ẹ mọ́ re bẹ̀ ẹ gbọ́ ẹ kọ̀rọ̀ sí ìyá yín lẹ́nu nígbà tí pé ìyá yín ò kọ́ yín lẹ́kọ̀ọ́ tó bá pé ìyá yín kọ́ yín lẹ́kọ̀ọ́ ẹjọ́ ọmọ tó gbẹ̀kọ́ ẹ ní lọ́bẹ̀ torí pé ẹgbẹ́ kọ́ ni ọmọ tí wọ́n bá dẹ̀ ti kọ́ lé ìta ni wọ́n ti ń kọ́ ẹ̀wọ̀n kọ́ yín nílé yín ni wọ́n kọ́ yín nílé Ìgbòho orí ìkànnì ni mo ti pariwo fódìdí ọjọ́ mẹ́ta mo ní ẹ mọ́ relé Ìgbòho ẹ mọ́ jẹ́ rán iṣẹ́ dé tòrutòru ìjọba Nàìjíríà ò ràn yín ní iṣẹ́ dé tòrutòru tẹ́ ẹ bá dẹ̀ kú gífà ni kò sí nǹkan tíjọba Nàìjíríà ò ṣe fún yín lẹ́yìn pé sọ́rí wọ́n á dẹ̀ra bu yẹ̀pẹ̀ bó bá ṣe é ṣe wọ́n á lọ fi àdírẹ́sì àti kinní kí tẹ̀ náà fi sin ọkọ mi wọ́n fa àdírẹ́sì ṣe torí àwọn fámìlì ò tiẹ̀ gbà torí inú bí fámìlì burúkú àwọn òwò náà wá sí àwọn mẹ́ta sójà mẹ́ta náà rí bí ìnáwó èkó báyìí náà yìnbọn mẹ́ta sókè pòpò lórí ibú kò ní dáa fún yín tẹ́ ẹ ṣe sọ ọmọ tèmi sí tẹ́ ẹ jẹ́ kán rí bàbá àwọn ọmọ ẹ̀yìn gan ẹ̀ kú kú òjijì láàsì kí ṣe pé láàsì gan ẹ̀ kù ní ẹ̀ ní ayé yìí kò ní dáa fún yàrá yà yín ibo lèyàn ti ń ṣe kínní ẹ kó àwọn ọmọ ọlọ́mọ lọ sójú ogun pé kọlọrin máa sọ Boko Haram tó yẹ pé Boko Haram yẹn yín lẹ kó wọn jọ síbẹ̀ ẹ lọ kó Boko Haram mọ́ ẹ báyà dúdú sójà tí wọ́n pa lánàá ni sójà tí wọ́n pa yẹn ti pọ̀ jù náà àwọn sójà tí wọ́n pa bẹ́ẹ̀ yẹn lánàá ó ti pọ̀ jù bẹ́ẹ̀ dẹ̀ ní ẹ̀yin lẹ kó bandit yìí ẹ dẹ̀ kó wọn ẹ rí wọn mú ìwà mú sèkáì lójoojúmọ́ àwọn màyétì àlọ́ tó yẹ pé Boko Haram ni wọ́n bàbá lọ́yọ̀ náà gbogbo yín gbà kí Àmọ̀tẹ́kùn kó máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn màyétì ibo ni màyétì àlá ti máa ń ṣiṣẹ́ pẹ̀lú Yorùbá báwo ni Fúlàní báwo ni ti fẹ́ ṣe sáwọn jẹ́ security wa a sọ fún yín pé túdọ̀túdọ̀ wọ́n fẹ́ máa wọlé wọ́n máa ní àwọn fẹ́ ròyìn lágbára irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ wọ́n láwọn máa san sálárì fún yín pé Mákindé sọ pé òun máa san sálárì fún yín ó fẹ́ ròyìn lágbára kò ságbára kankan wá ní ẹ̀yìn Ìgbòho mọ̀ bẹ́ẹ̀ lágbájá mọ̀ bẹ́ẹ̀ irọ́ náà ń pa olórí burúkú ni wọ́n olórí burúkú ni ẹ jẹ́ ká wà careful ẹ jẹ́ kí gbogbo wa mọ̀ gbogbo ẹ̀yin warriors pátápátá gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ wípé warrior ni yín gbogbo yín pátápátá ẹ wà careful for now ẹ jẹ́ kí gbogbo wa mọ̀ nǹkan tá à ń ṣe lásìkò yìí ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ṣọ́ra wa ànírànì fẹsẹ̀ sí àdẹ̀ ní kúkú òjijì lágbára Ọlọ́run olórí burúkú làwọn tá à ń bá dìú yìí wọ́n rán wa àwọn tá à ń bá ṣe yìí wọ́n rán wa o wọ́n rán wa o wọ́n tiẹ̀ kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú ìgbésí ayé wa ẹni àmọ̀rí ìbá àkú ni wọ́n ń ṣe fún wa àmọ̀rí ìbá àkú ni bàbá lè kàkú káàkú bàbá lè kú káàkú náà ń ṣe fún wa àwọn eléyìí ò rán wa níṣẹ́ ìkà ni wọ́n ọ̀dájú abiyamọ ni wọ́n ọ̀dájú ni wọ́n kí lẹ wá lọ bẹ̀ in the first place kí lẹ wá lọ bẹ̀ láago 3 òru ẹ dá mi lò ẹ tún wá wí àǹkárá ṣé ẹ̀rín pàdé ẹ̀rín ibi ọlọ́jọ́ bí ni ṣé wọ́n ń sọjọ́ bí nílé wọn lóru ni ẹ wá lẹ wá kí wọn kò ní yẹ yín kí lẹ wá kí wọn fún kí lẹ wá ṣe pé kò ní dáa fún yín lẹ́ẹ̀kan sí kí ni wọ́n ń sọjọ́ bí làbọ́n ṣèkó mọ́ ṣé téèyàn bá tẹ̀ bímọ sílé òru náà máa lọ kíyàn ṣé téèyàn bá ń ṣèkó mọ́ òru náà máa lọ kíyàn àbórí burúkú bá yín ni ṣé àsìkò ọjọ́ bí wọ́n ti tó ni ẹ lọ rú ẹ̀ lánàá wọ́n á lẹ káǹkárá mọ́rí ẹwọ́sọ dúdú irú pàdé òfòwò nìyẹn ọdẹ tó ń ṣe Elédùmarè ni orí ẹ̀gún lẹ́kùlé Ọlọ́run orí ẹ̀gún lẹ máa kú sí tí kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ ẹni tẹ́ fẹ́ pa ẹ̀ lè rí pa kọ́ ẹ̀ lè rí pa torí òun ò bá yín jẹ́jẹkújẹ yín tẹ́ ń jẹ òjò òfò tẹ́ ń jẹ kiri ẹ sì lépa ẹ̀ẹ́dẹ̀yìn náà wọ́n ní téèyàn bá léèyàn tí ò bá dẹ́yìn èèyàn máa ń padà lẹ́yìn kí ló dé tẹ́ ẹ jáláwo mọ́ná wọ́n ní tá a bá lé ni tá a bá bá ni sílẹ̀ máa ń padà lẹ́yìn ènìyàn kírítẹ́ léwọn ẹ̀ tún lè padà àṣejù yín pọ̀ àṣejù ti pọ̀ jù fún yín ẹ láṣejù lọ́wọ́ alẹ́ ẹ láṣejù lọ́wọ́ àṣejù yín pọ̀ ká má parọ́ ẹ̀ dáa ẹ láṣejù lọ́wọ́ àṣejù yín pọ̀ ìkà ń gbénu yín oró burúkú ló ń gbénu yín orú ẹ̀mí òkùnkùn inú yín ló ń gbé
orú ẹ̀mí òkùnkùn inú yín ló gbé ẹ ṣèyàn ẹ dákun kí ni bàbá yẹn ṣe ẹ dákun kí ló ṣe fún ẹjọ́ lé àkọ́kọ́ òru náà lẹ́jọ́ mọ́jú níjọ́ náà tẹ́ ẹ̀ sì jẹ́ ń sùn níjọ́ náà tẹ́ ẹ̀ tó jẹ́ ń sùn lónìí ayé yín ò ní dáa kò ní ragbá fún yín kò ní jẹ yín ẹ̀ ní sùn re bẹ́ẹ̀ bá sùn re gẹ́ ẹ̀ ní kú re aago 3 òru ilẹ̀ máa ń ṣiṣẹ́ dé tòrutòru aago 3 òru ilẹ̀ máa ń pa ilé tẹ́ ẹjọ́ náà báyìí dédé aago 3 báyìí náà la jí níjọ́ náà lọ́hùn láriwo ti bò ta náà lẹ ti sọná sílé ẹ tún fẹ́ lọ rè wúlé ilé àsílẹ̀ sílẹ̀ ṣe ọlọ́run ẹ̀sìn ọdọ́run ogun aládé ń gbọ́ ẹ̀sìn lẹ́sẹ̀ òfo lẹ mú bọ̀ ẹ dákun sẹ́ ti bá ń sọ wọ́n da áyán àbẹ́ torí èmi sọ fún mi pé bá ti bá wọn sọ wọ́n di áyán ó tiẹ̀ sápá àwọn méjì apá kan dé sálẹ̀ báyìí ẹ bá mi sọ wọ́n di abara méjì kán dọ̀bọ kápá kan di èèyàn àbí kẹ́ ẹ̀ sọ orí wọn di orí áyán nǹkan mọ̀ wá gbé wọn kiri next time àwọn tó kù ò ní wá mọ́ torí tẹ́ ẹ̀ bá kọ́ wọn lẹ́kọ̀ọ́ tẹ́ ẹ̀ kọ́ wọn lọ́gbọ́n wọn ò ní sí ọmọ mọ̀ sí bẹ́ẹ̀ wọ́n mọ̀ sí bẹ́ẹ̀ ṣùgbọ́n tẹ́ bá kọ́ wọn lẹ́kọ̀ọ́ tó yẹ kí wọ́n kọ́ wọ́n mọ̀ pọ́nmọ aláìlẹ́kọ̀ọ́ láwọn torí ìyá tó bí wọn ò kọ́ wọn lẹ́kọ̀ọ́ dájú àti wọn sì gbọ́ràn sí mi lẹ́nu ibi tí mo wà létí ti pariwo pé ẹni tó bá lọ́mọ rẹ̀ kó fa ọmọ rẹ̀ létí àbí ìkọ́ni yẹn àkọ́gbà àkọ́gbà ló ń yọ yín lẹ́nu torí ẹ̀gbẹ̀kọ́ láti ilé wá ẹ̀gbẹ̀kọ́ ni tó bá pẹ́ ẹ̀gbẹ̀kọ́ láti ilé wá ìgbèmí adúdú mi bí mo ṣe jòkó tí mò ń bá yín sọ̀rọ̀ pé kẹ́ ẹ mọ̀ rè bẹ̀rù kẹ́ ẹ mọ̀ rè lé gbòó ẹ mọ̀ rè lé rẹ̀ ẹ mọ̀ rè lé rẹ̀ ẹ má jẹ́ kíjọba nàìjíríà rán ni níṣẹ́ dé tòrótòró èyí náà sápà kọ sẹ́yìn èlò ní fún ọ lóṣù èlò ní ìjọba nàìjíríà fún ọ èlò tí wọ́n ti gba sálárì lóṣù lórí ibú ni ọ lórí ibú gan ni wọ́n gan múra ọ gbàdó lórí ibú ni ọ ikú tó tọ́ sí yín gan ló yẹ kán fún àlọ́ yẹ kán sọ yín dá yán ni ó bá tiẹ̀ ṣe gbèrí etí yín kán tiẹ̀ sọ tí yín de tí ọ̀bọ tàbí tí ehoro kán ṣe tí yín de tí ehoro ìyẹn ò náìsì nígbà tẹ́ ẹgbẹ̀kọ́ ọ̀nà dàtẹ́ gbà èmi ìyá yín ò gbà ibi tí mo wà tí mo ti pariwo ìyá yín go gbẹ̀kọ́ débi tẹ́yìn ọmọ gbẹ̀kọ́ ká ní ìyá yín kọ yín lẹ́kọ̀ọ́ á sọ fún yín pé kẹ́ ẹ mọ́ lọ́nà rẹ̀ àbí ń sọ fún yín ẹ̀yin ọmọ Yorùbá mo ní ẹ mọ́ rè légbòó ẹ mọ́ rè bẹ̀ o ẹ mọ́ rè bẹ̀ o mo pariwo ń bí jọ́ náà mo fẹ́ kéku orí burúkú orí yín nítorí ọ̀rọ̀ ẹ̀ náà ẹ bá péèjì mi jẹ́ gbogbo ẹ̀ náà kúnra wọn ojoojúmọ́ lẹ́ ń flag lẹ́ ń rìpọ́ọ̀tì péèjì mi everyday lẹ́ ń rìpọ́ọ̀tì ẹ̀ ní mo sọ kẹ́ ẹ̀ rìpọ́ọ̀tì ẹ̀kú 5 tẹ́ni ó mọ̀ sọ̀rọ̀ lọ ọ̀rọ̀ mi ó fi hàn pọ́nrọ̀ mi ta lẹ́nu ni bẹ́ẹ̀ ní bá sì ń rérò lásìkò gbogbo ẹnu mo fi sọ ọ̀rọ̀ rí ò ta lẹ́nu tó bá tán ọ̀rọ̀ rí ò ta lẹ́nu ni wọ́n mẹni tó gbòtọ́ dání ọ̀rọ̀ yín ò ta ni sórí ẹni tó bá ń sọ gidi wọ́n mọ̀ pọ́nrọ̀ mi ta lẹ́nu ẹ̀sìn tẹ́ ẹ jẹ́ mọ bàálù mi ẹ̀sìn tẹ́ ẹ jẹ́ mọ wúlò mi pọ́nrọ̀ mi ta lẹ́nu ẹ̀yin lẹ́jẹ́ mọ èmi kò mọ gbogbo bẹ́ẹ̀ sí àtáàkì mi ẹ̀yin lẹ́jẹ́ kí n mọ̀ pé ọ̀rọ̀ mi ta lẹ́nu ẹ jẹ́ kí n mọ̀ pọ́nrọ̀ mi dọ́dọ̀ yín ẹ ṣeun o tẹ́ àtáàkì péèjì mi yìí sì mọ sọ lọ ni tí Jésù ó fi dé èmi lẹ rò wípé bóyá tẹ rò pé ẹni tó bá ń rérò tẹ́lẹ̀ nígbà tẹ bá àtàkì tẹ bá tí ò bá rérò mọ́ á gbọ́lé wàhálẹ̀ kí n parí sókè n rí 2 méjì péré ní mọ̀ sọ̀rọ̀ lọ méjì ìgbà tí ó bá ibi yọ́kì yóò sì di 4 5 6 méjì 8 10 bẹ́ẹ̀ tàṣé kò lè di 50 àmọ́ wò ni ó rà kí n parí kí n rí 200 ìyẹn mọ̀ sọ̀rọ̀ lọ ìyẹn ní dákẹ́sẹ̀ ẹ̀yin lẹ̀ ń jẹ́ kí n mọ̀ pé ọ̀rọ̀ mi ta lẹ́nu ká ní bẹ́ẹ̀ flag mi rárá rìpọ́ọ̀tì péjì mi tí èrò mi tí ń gbé 3000 mi tí ń gbé 1005 mi tí ń bá ń ṣe show lọ́wọ́ tó yẹ pé tí ń bá ń ṣe program báyìí màá máa rí 1000 mi tí mò ń rí later tí mò ń rí 3000 bí òṣìṣẹ́ mọ́ irú program yìí irú ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́ ẹ̀ nísìnyí tó jẹ́ pé irú nǹkan tó ṣẹlẹ̀ yìí 3000 ni mo máa fi ń gbé tí ń bá ń gbé rally lọ́wọ́ mo lè gbé 3000 nígbà tẹ́ ẹ jó lé wọn ìmọ̀ye tí mo gbé ń gbà náà ṣùgbọ́n gbogbo orú ilé ìtẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ẹ jẹ́ kí n mọ̀ pọ́rọ̀ mi ta lẹ́nu ni ẹ sì fẹ́ kú ọlọ́ọ̀dùsì wọ́n fẹ́ kú wọ́n fẹ́ lọ jólè Ìgbòho ni ẹ̀yin tẹ̀sẹ̀sẹ̀ ń wọlé àwọn Nigeria government wọ́n rán àwọn ewúrẹ́ àti màálùú wọn tán kó sínú igbó Sambisa àwọn wèrè tán kó dání àwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́ àwọn ọmọ àtọ̀rìn àwọn ọmọ pọ̀ bí ọ̀sán bọ́ọ̀lù wa àwọn ọmọ kọ́mọ ọmọ tí wọ́n ní ẹ̀kọ́ lé tó yẹ pé ìyá tó bí wọn gan kò kọ́ wọn àwọn àbí ìkọ́dẹ̀ ni wọ́n àkọ́ gbà tí mo pariwo fún ní last 2 weeks pé kán má lọ sílé bàbá Ìgbòho wọ́n bá lọ síbẹ̀ wọ́n náà gbé gbúdò fà wá wọ́n ń wọ aṣọ dúdú wọ́n wà Àǹkárá wọ́n fẹ́ lọ rè jí bàbá Ìgbòho gbé ńlé wọ́n fẹ́ pa wọ́n mọ́lé ń la gbọ́ tán ní ìsìn ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ni ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tá a gbọ́ lálẹ́ inú àtàgọ́ 3 òru láti jókòó sórí bí wọ́n náà fẹ́ lọ pa gbogbo bàbá mọ́lé ṣùgbọ́n lọ́ọ̀ náà dẹ̀ kúkú ṣe tójú tì yẹ láàparọ̀ bàbá ní bàbá fi ń rí iná òun ní òsùn tẹ́tẹ́rẹ́ ó ti kọ́ wọn lẹ́kọ̀ọ́ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ nù ẹ̀yin tẹ́ bá ẹ̀sẹ̀ ń wọlé
wọ́n ní àwọn ewúrẹ́ ọmọ aláìlẹ́kọ̀ọ́ tá a sọ ń bà àwọn ọmọ òṣì tí mo bá wí níjọ́ òní bẹ́ẹ̀ pé kán mọ́ relé bàbá Ìgbòho wọ́n láwọn ò gbọ́ wọ́n ní ìyá àwọn òkú àwọn lẹ́kọ̀ọ́ páwọn fẹ́ kúkú òjijì wọ́n ti wá lọ báyìí nísìnyí wọ́n ti lè rán iṣẹ́ ẹdẹ tòrutòru tí mo ní ká ẹ má jẹ́ kán ran yín àgbà tẹ́ ẹ lọ. Ó dáa kéèyàn bímọ kó kọ́ ọmọ ìyá yín ò kọ́ yín bọ̀ tí Ìgbòho náà bá kọ́ yín lẹ́kọ̀ọ́ náà kò sí ní tó lé ń bẹ̀ ẹ sábà ń san dá yán àti eku torí tẹ́ bá ti wá bá wọn san dá yán tàbí eku tán ẹ wà bá ń jù ọ sínú àwọn ògùn ẹ wà bá ń domi gbígbóná lé wọn lórí ẹ̀ẹ̀kọ́ téèyàn máa ń kọ́ nìyẹn. Tó yẹ kán tiẹ̀ pé lọ lóò náà mo jẹ́rìí náà ẹ̀ní jẹ́ pé mo ti sọ fún yín wọ́n bá ti wọ́ ẹ mọ̀ jẹun pé lọ wọ́n mo jẹ́rìí wọn lè pé lọ ṣùgbọ́n jẹ́ kí ìjọba àpapọ̀ kó gbé ní tó ń lọ káwa lè mọ bó ṣe ń lọ káwa ti rí ní tó ń lọ àwa náà mọ ní tá a sọ torí èmi ò mọ ní tó ń ṣẹlẹ̀ èmi ò mọ irú ogun tó le tó báyìí ká máa lépa ẹ̀mí èèyàn kiri ká máa lépa ayé èèyàn kiri ẹni tí ó sùn ẹni jó gbádùn àwọn ìyá mi wà lórí bẹ́ẹ̀dì tẹ́ ẹ bá mọ̀ o ẹ̀yin rò pé àwọn èèyàn yín wà nílùú òyìnbó àwọn èèyàn yín wà lókè òkun hypertension ló ń sá àwọn ìyá àwọn ìyá oníyìí ò lè sùn mọ́ ojoojúmọ́ làwọn ìyá yẹn fi ń pààrọ̀ hospital ibi bẹ́ẹ̀ ṣe àtáàkì tẹ́ni náà nù ẹ̀yin lẹ sọ mí dá láàbò ara fún rèé ẹ̀yin lẹ sọ mí dá láàbò ara àbó nǹkan wọ́n mọ̀ ọ̀ràn mọ̀ ni wọ́n rán orí mi láti bí nígbà fi mọ́tò àtáàkì mi lórí ọ̀rọ̀ yìí náà sẹ́yìn ṣe wá rí pé tẹ́ni ló ń sọ̀rọ̀ báyìí ọ̀rọ̀ mi ta lẹ́nu ọ̀rọ̀ mi ta lẹ́nu wọ́n tún àtáàkì mi ní spiritual wọ́n tún ṣe ní physical orí mi rèé ẹ̀rí wọ́n rán láti bí láti inú ń bí báyìí ni o láti inú ń bí wọ́n rán débí ẹ ti rójú ẹ̀ rí parí etí mi o mọ̀ ní kò mà tí ì san ló mọ̀ fẹ́ gẹ̀dẹ̀gbẹ̀ kò mà ń sàn imú mi mọ̀ rè tí eyín mi jáde ń bí báyìí tí eyín lu tó jáde lókè ń bí alẹ́ ìfẹ́ ẹ̀kú mo ní mo forí gbálẹ̀ sẹ́yìn ò mọ̀ pé mo ní mo forí gbálẹ̀ ni orí tí mo fi gbálẹ̀ sì mọ̀ pé nítorí ẹ̀ bá ti gbálẹ̀ orí rẹ̀ ò pé mọ́ èmi gan àṣẹ́jù kórì mi ò pé mọ́ mo wà òkè mi gan mọ̀ mo mọ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹ̀fẹ̀ ẹ̀kú ẹ mọ̀ fẹ́ ẹ̀kú o ní ọwọ́ wa lórí mídíà ẹ̀fẹ̀ ẹ̀kú Ọlọ́run Mákindé ìyá ò pọ̀ ní ọ̀sán jẹ́ kí n padà dé ṣùgbọ́n tó lè pè rẹ̀ kí n tó dé ni pé jẹ́ kí péèjì mi kó ti wálẹ̀ tán yányán bá ń fúláàgì rẹ̀ dáhùn wàlẹ́ mo láwọn péèjì tí mo ti open lẹ́tí ẹ̀ tí mọ̀ rárá eléyìí tí mo open ní lónìí tí mo sẹ́yìn síta ẹ̀ tún ti fúláàgì ẹ̀ ó tún ti ẹ̀ ti gbé ẹ̀mbágò lé lórí wọ́n tún ti ní ìlẹ̀sẹ̀ gangan lórí tuntun tí ì lò rárá wọ́n ti rọ́bọ̀tì okọ̀ mi níbi tó lè dé ẹ̀mọ́ kan rọ́bọ̀tì okọ̀ èèyàn wọ́n ti rọ́bọ̀tì okọ̀ mi ìlé fókọ̀ mi ìlé bí tẹ́ni open àkáǹtì mọ́ láyé fóònù mi gan wọ́n ti háàkì rẹ̀ ìlé open anything lórí ẹ̀ lórí fóònù ìlé fi open kankan ní. nítorí fi jẹ́ kí n mọ̀ pé ọ̀rọ̀ mi ta ọ̀rọ̀ mi dùn so ẹgbà mi ń dùn ẹ Mákindé wọ́n fẹ́ kú lọ́sàn-án n tó lè pè rẹ sọ fún mi pé wò mọ̀ ń pa n tó ọ̀tún sọ náà ọ̀ lọ́ọ̀ mọ̀ ń pa nǹkan tó ń ṣẹlẹ̀ n tó máa ń sọ nìyẹn ọ̀ lọ́ọ̀ mọ̀ ń pa nǹkan tó ń ṣẹlẹ̀ ó máa ń sọ nìyẹn ẹ lẹ̀ mọ̀ ń pa nǹkan tó ń ṣẹlẹ̀ ẹ ní kí ìsojú yín pé yìí ò mọ̀ ń pa rẹ̀ ẹ lè mọ̀ ń pa rẹ̀ tẹ bá tún wá fẹ́ mọ̀ ń pa rẹ̀ ńkọ́ ẹ̀yin ọ̀tọ̀ Ọlọ́run oníjẹkújà bàtàrí kẹ́ndìkẹ́ndì òpònú akíndani dání ẹ̀yin ọmọ ìran kíran àwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́ ọmọ pọ̀ gbogbo àwọn tẹ́ ẹ kó wá láti Niger láti ṣáàdì yín tẹ́ ẹ kó wọn wọlé so òpònú ara yín gbà tí pírẹsidẹ́ǹtì ibẹ̀ yẹn kú tọmọ ẹ̀ tún jẹ́ pírẹsidẹ́ǹtì sẹ́yìn ò mọ̀ wípé tán fi ń lé wọn kiri yẹn ìlú yín náà bọ̀ so kàn mọ́ wá pa àwọn èèyàn tí yín ẹ̀yin òpònú akíndìdìrín àwọn ọ̀bọ ọ̀dànrè dàdá ń dídín ẹ fẹ́ kú ẹ jẹ́ kílẹ̀ mọ́ èmi gan retí ṣó yẹ kí n sùn ẹ jẹ́ kí youth wa kó wake up bẹ́ẹ̀ ni o wọ́n ní I think it's high time we youth come out and mass on this stress and the streets and declare all these evil leaders wanted starting from the guild that is dead for Buhari ẹ mọ̀ pé Buhari already mo sọ fún yín náà pé òun ti kú màá fi kankan hàn yín lọ́la tí n bá ti wá màá fi kankan hàn yín mo fẹ́ tó fi gbẹ̀mọ̀ pé èmi ni mọ̀ ń tú àṣírí Buhari èyí tùbà tèmi gan ti ju ti samepa lọ báyìí èyí tí ìbàyẹn tú lọ́dọ̀ ti Buhari wàhálà ìròyìn tó jẹ́ ní ìlú ìròyìn tó jẹ́ ní gidi mo tún fẹ́ gbé àṣírí Buhari wá kẹ́ lè mọ̀ pé installation ni Google Play Store ni bàbá Google Play Store àwọn nù Tinubu ni Google Play Store ó wá install Tinubu àbí Buhari
fake Buhari ti kú, máàsì ló ń lò. Kódà máa sọ bí tí máàsì rẹ̀ dé fún yín. Máàsì tó ń lò wọ́n ti ti bọnú ara rẹ̀. Ní máàsì ẹ̀ wọ́n ti ti bọnú ara Tinubu, nínú ara Buhari. Wọ́n ti bọnú ara ẹ̀ ní operation náà ṣe. Wọ́n rẹ́ ara ẹ̀ ni, wọ́n gé ara ẹ̀. Wọ́n ní débí, wọ́n gé ara ẹ̀, wọ́n ti bọnú ara ẹ̀ ni. Wọ́n wá rán mọ́. Ẹ ní kúre. Ẹ ní kúre. Ọlọ́run, ẹ lè kúre. Inú ooru ló náà wà. Ìdí tí ò fi lè máa bá ẹ sọ̀rọ̀ ní gbogbo ìgbà nìyẹn, torí rọ́bà lẹ gbé sí nínú ara. Máàsì ló ń lò náà. Ẹ gbé rọ́bà sí lára, rọ́bà tẹ̀dẹ̀ gbé sí lára ni kò lè sí kúrò. Màá sọ fún yín, ẹ jẹ́ kílẹ̀ mọ́. Ẹ jẹ́ kílẹ̀ mọ́ kẹ́ wá jẹ́ kí wọ́n fi àwọn fọ́tò kan hàn yín, kẹ́ wá rí bẹbẹ lórí burúkú. Ẹgbẹ́ òkú máa rúlu wa. Àwa òfò ṣì kẹ́ kó ṣì lọ. Ẹ kó ṣì lọ. Starting from the dead Buhari himself, yes, and block all the ports, yes. Armies and other force must know that we Yoruba boys are running out of the patience. Bẹ́ẹ̀ni, enough is enough. Ẹ lè pa wá bẹ́ẹ̀ ṣe pa àwọn IPOB, bẹ́ẹ̀ ṣe pa àwọn bàbá yẹn bí kinní. Sọ fẹ́ lọ sùn ní my love, mọ́ sùn o. Ní tí sùn fẹ́ sùn, mọ́ sùn bò. Wọ́n bá ti sùn ká má pàdé mọ́. Wọ́n bá ti sùn báyìí, má jẹ́ ká pàdé mọ́. Gbéra báyìí kó gba Ìbàdàn lọ. Lọ sílé ìṣọ̀lọ sí Ìbàdàn báyìí ní sí kó lọ bá àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Kúrò nínú ilé ń wò yìí. Yeah. Other force must know that we Yoruba boys are running out of patience. Agbọ́n babe. Agbọ́n bees. Mo ṣe bọ́n ní agbọ́n wà ń bẹ̀ lóòótọ́ ni. Good night ibo mo ní máa try rẹ̀. Mi ò tí sùn lọ fẹ́ sùn kí ló ẹ fà. Tó bá ti sùn ká má pàdé mọ́. Àrà gbọ́n, ó yẹ ká gbọ́n ta wọ́n pa ni. Enough to destroy them. Wọ́n fẹ́ ṣòfò dànù ni. Àbáyé wọ́n fẹ́ bàjẹ́. Àbí ò fẹ́ yí ẹ̀yà láyà wọn ni. Ẹjọ́ ìyá. Ìgbà wo ni kí á launch out? Ìgbà tó bá ti yá náà ti yá báyìí. Ó ti yá ìjà ti yá. Ẹ launch ẹ̀ báyìí kíákíá. Ó yá àsìkò ti tó. Kò ní ìdí pé káṣẹ̀ máa pàrọwà fúnra wa, káṣẹ̀ máa ṣe rẹ́sikẹ́bọ́gẹ́. Àsìkò ogun ti wọlé. Àwọn tó wọ́n sọ pé ẹ má jagun kí n. Ogun ó ṣẹlẹ̀. Èmi gan bọ̀ nílé. Tẹ́ni ń bọ̀ nílé báyìí. Bẹ́ẹ̀ ni tí sì yan níwájú Tinubu. Gbogbo ẹ̀yin ọba tí mo ti bú màá tó wá sáàfin bàbá ńlá kú bàbá yín kò sí tí ó sì fún mi. Ẹ gbà ká mú ni. Ẹ gbà ká mú ni. Ẹ bá ti rí mi gan inú yín ò mọ̀ yọ ni ẹ mọ̀ rẹ́rìn ni. Ó dìgbà tí n bá lọ tán abẹ́rẹ́ tèmi ó lọ kọ́nà òfin tó dìgbà bá kú lọ́dọ̀ yín tán ẹ sì mọ̀ rántí pé kẹ́ni ọmọ ológun ọmọ burúkú tó mọ̀ ń bú wa mọ̀ ni. Èmi gá sọ pé èmi náà ni àmọ̀jọ rẹ́rìn. Ẹ ti lọ tán kẹ́ tó mọ̀ pé mi ìbọn Nàìjíríà ẹ gbàlejò fẹ́ rí sí. Ìbọn lẹ́sẹ̀ ẹ gbàlejò ńlé èmi ò ní wá orí ẹ̀ burú nílùú bàbá tèmi mi ò ní wá bẹ́ẹ̀. Àbáyé yín ò fẹ́ dáa. Fúlàní ò mọ̀ fọwọ́ la rẹ̀ nílẹ̀ bàbá àbí ò fẹ́ yẹ ẹyin ni. Bọ́ọ̀lù o. Bọ́ọ̀lù. Ìwà àfihàn. Iná wà lé. Ẹ wo ẹjẹ́ àpàdé jẹ́ kí n sùn díẹ̀. Tí bá ti sùn díẹ̀, ọpọlọ mi máa lè relax. Torí tí n bá ti sùn, mi ì lè ro nǹkan kan. But tí n bá ti sùn yẹn, ọpọlọ yẹn náà máa relax. Màá lè ronú, màá lè gbé wá fún wọn tán. Torí mo fẹ́ já Sanwó-Olú, mo fẹ́ já lọ́rẹ́ Kẹ́hìndé. Táyé Sanwó-Olú àti Mákindé. Mákindé orí burúkú lọ mú dé lójoojúmọ́. Bọ́ọ̀ ṣe jẹ́ ká gbádùn yìí tó jẹ́ pé ojoojúmọ́ ló ń jẹ́ ká máa gbọ́ròyìn lójoojúmọ́. Bọ́ọ̀ bá jólé lÉkòó, wọn ò jólé ńbàdàn. Ìlú méjèèjì náà ní ìlú Táyé àti Kẹ́hìndé. Bọ́ọ̀ bá jólé ńbàdàn, wọn ò jólé lÉkòó. Ṣẹ́ẹ̀rí bọ́ọ̀ jólé ní Ìbàdàn, wọn ò jólé kò sí ni wọ́n á jólé lÉkòó. Bọ́ọ̀ ju ọjà lÉkòó, wọ́n á jó ńbàdàn. Àwa ń gbọ́ròyìn lójoojúmọ́. Ìròyìn ariwo kí ló dé yán ṣépè fún sẹ́yìn nìkan ni lórílẹ̀‐èdè yẹn gan sẹ́yìn nìkan ni kò sẹ́lòmíì mọ̀ ju ẹ̀yin nìkan lọ. Ẹ jẹ́ kí ìyá yín sùn ẹ ní sùn
ẹ ní sùn ẹ ní gbádùn bẹ́ẹ̀ sì jẹ́ lójú oorun ẹ̀yin gò ní lójú lórí ìbú ní lójú oorun lójú oorun àwọn yóò ní ìyá tó yẹ kí àwọn míì máa lọ bí iṣẹ́ báyìí nìsín wọ́n á lọ bí iṣẹ́ lónìí Monday ó yẹ káwọn ìyá yẹn rí bí iṣẹ́ kán lọ bí iṣẹ́ ẹ jẹ́ kán lọ bí iṣẹ́ ẹ jẹ́ kán lọ bí iṣẹ́. mo fẹ́ lọ sùn. látago 3 láti wà mí ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ ń wọlé ilé bàbá Ìgbòho ní ìjọba Nàìjíríà àwọn ìjọba location 9 ni wọ́n kó búdòfà lọ ó pa àwọn èèyàn lọ́bẹ̀ pé kí wọ́n lọ gbé bàbá oníbàbá but thank God Ọlọ́run rescue wọn. Chief Sunday Igboho's house currently attacked by Fulani government. Nigeria Fulani government. It's Fulani Nigeria. Fulani Nigeria. Àwọn Fulani Nigeria. Ẹ wo ọmọ adẹ́rìn lẹ́nu kẹ́ mọ́ bàdárò ọjọ́ iwájú. Ó dàbọ̀ àwọn àpàdé tílẹ̀ bá mọ́. Tó tílẹ̀ bá ti mọ́ àpàdé àwọn aṣọ yòókù ẹ jẹ́ kí n lọ relax brain mi. Ìgbà tí brain mi bá ti relax a lè wá fún wọn tán pẹ̀lú gbogbo pátá wọn gígùn. Ó dàbọ̀ ṣe ti gbọ́. Orin àwòlá sùn.